A tún dúpẹ́ pé ẹ tó kà wá yẹ pé ká lè wà níwájú yín gẹ́gẹ́ bí ọmọ. We thank you again for counting us worthy to gather before you as children. Tayọ̀tayọ̀ làwa náà fi ń péjọ níwọ̀nba tí à ń péjọ. We gather joyfully in a little way we can. Àwọn ọmọ ẹ náà tí ò ráyè bá ìjọ pé gbogbo wa pátápátá. Your children who are now at home. Tí wọ́n ń gbọ́ wa. Listening to us. A ò banújẹ́ sí wọ Ọlọ́run ẹlẹ́dàá. We are not sorrowful about the situation. Pé ọ àmọ́ pé ètò ẹ ló ń lọ. We know your program is going on. Torí ọkàn wa balẹ̀ dẹ́gídẹ́gí pé kò sí nǹkan tó lè da ètò rẹ rú. Because we are very persuaded that nothing can throughout your program. Your program has never been thwarted. So ayé wa ò dẹ̀ lè dàrú. So our lives can never be thwarted. A gbé látinú Ádámù pé ètò ẹ ò dàrú. We took it from Adam that your program has never been thwarted. Oníkèṣù lọ tatú ọwọ́ ẹ̀. You permitted the devil to demonstrate all his capacity. Ẹni tó gba èṣù láàyè òun kọ́ ló máa sọ̀tàn rẹ̀. Anyone that permitted the devil, he is the one to ejò tell the story. Láàyè nínú Genesis. The snake that permitted the devil. Òun nìkan ni ẹranko tí ò ní lómìnira nínú ìjọba ẹgbẹ̀rún ọdún. Is the only animal that will not be redeemed during the millennial reign. Àyàrá máa fi wọ́n nígbà náà. We continually, crawl. Nígbà tí ẹranko yòókù bá wà lómìnira, yẹ̀pẹ̀ ni yóò máa jẹ. While other animals will be liberated, he will remain. Torí ó ti gba èṣù láàyè. Because he permitted the devil. Ètò rẹ̀ ò dàrú. Your program is never thwarted. Wọ́n tú èèyàn sí ìhòhò. Man was made naked. Ó ti ránṣọ kalẹ̀. And you've already made a garment. Ó ti ṣe gbogbo ètò pátápátá kò bá ọ lẹ́bàá. All your program have been finalized. Coronavirus kò bá ọ lẹ́bàá. So coronavirus you are never Ọlọ́run elétò la jókòó tì. You are God. Báwọn ọmọ rẹ yóò tètè máa gbọ́ wa láàárọ̀ yìí Olúwa. As your children will be listening to us this morning. Sọ ìgbàgbọ́ wa jí. Amen. Sọ ìrètí wa jí. Amen. Káfíwà gbọ́rọ̀ mọ́. Amen. Given to you by faith. Coronavirus kò kọjá rẹ kò kọjá àná etí kòkòrò lásán ni. Virus is a mere virus. Kòkòrò lásán. It is not up to your anointing. O dá nǹkan tí ọwọ́ rẹ ò ká. O dá nǹkan tí ọwọ́ rẹ ò ká. You have never created anything beyond your power. O dá nǹkan tí agbára àgbélébùú ò ká. There is nothing that is beyond the cross. Ṣùgbọ́n láwọn tó ń gbọ́ mi ní àkókò yìí. Even those who are affected. Bí a ṣe ń ṣẹ̀kọ́ yìí kágbára jíǹde kó sì jìbò wọn. Resurrection power to overshadow them. Mo ní ìwọ̀n tó fẹ́ràn kan hàn mí pé kòkòrò wọ́ lọ ọ̀nà tó bá wà ní kó bá lọ pátápátá. Disappear from where it came. Ní orúkọ Jésù mo gbàdúrà. Amen. Pray. Ìrètí rẹ kan ṣoṣo. Your only hope. Ní ọjọ́ ìjàmbá. In the time of trouble, time of disaster. Kókó kẹta apá kejì la fẹ́ wò lálẹ́ yìí. The third subpoint, the second aspect, is what we're going to examine this morning. Àkòrí tí a ń gbé lọ tí mo pè ní apá kìíní ní jẹ́jọ́. The first part of the third point I mentioned last week. Mo ní ó sin Ọlọ́run. You will serve God. Lórí ìtẹ́ rẹ̀ ayérayé tó ga tó lógo. You will worship God at his throne, eternal, high and glorious. Apá kejì là ń wò láàárọ̀. Want to look at the second part of it this morning. Jeremiah orí ìkẹtàdínlógún. In Jeremiah chapter 17, verse 12. New Living Translation ni mo ti yá èdè yẹn lò. Ẹ̀ka kí n tó wá máa lọ sí àkòrí tó kó wa jọ. Ẹ̀ka yẹn 17:12 tí ẹ bá rí nǹkan tó wà níbẹ̀ ni mo kà sí wa yẹn. Ó sin Ọlọ́run. Serve God. Ní orí ìtẹ́ rẹ̀. Èmi ni mo túmọ̀ èdè yẹn wọ́n lè ká ní Yorùbá ẹ̀ka lé ohun èdè míì tí a bá rí New Living Translation yẹn. Yes. We worship at your throne. But we worship at your throne. Yes. Eternal, high and glorious. Ibi tí mo ti yá èdè lónìí yẹn. Ẹ sọ Yorùbá yẹn. Ìtẹ́ ògo. Ìtẹ́ ògo. Ibi gíga láti ìpìlẹ̀ṣẹ̀ ni. Bẹ́ẹ̀ni. Ibi ilé mímọ́ wa. Ibi ilé mímọ́ wa ni. Ibẹ̀ ni ilé wa tó mọ́. Is our place. Ibẹ̀ la máa dé sí. Is our place la ti máa jọ́sìn. Sanctuary. That's where we're going to worship God. Apá kìíní ẹ̀ ìbéèrè tí à ń dáhùn lábẹ́ ẹ̀ ni pé ní ìgbà wo when.
The question we try to answer is, when do we do that? Ní ẹ̀kọ́ ìjẹ́jọ́. Last week, mo ní a ó mú nígbà tá a bá mú ìkúùkù ẹ̀ṣẹ̀ àti ìdálẹ́bi kúrò. when the cloud of sin and guilt is removed before God. Tá a mú kúrò lórí orúkọ wa níwájú If it is removed from our name before God, láàsìn Ọlọ́run lórí ìtẹ́ rẹ̀. we will have privilege to worship God on His throne. Ìyẹn ni mo fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ níjẹ̀jọ́ pé Jésù olùgbàlà ló ṣe yẹn lẹ́yìn ìgbà tó jíǹde tó gbẹ́bọ̀ lọ sórí We ìtẹ́ said lókè. that Jesus did that after His resurrection, and He took His blood to the Lónìí, throne today, tí mo pè ní apá kejì rẹ̀. which is the second part of it. Nígbà wo? When practically. Ibi tí mo ti máa wo àwọn ẹsẹ̀ tí àwọn kókókókó lábẹ́ ẹ̀ ni pé nígbà tó bá dé. When He comes. Nígbà tó bá dé láti kó wa jọ sọ́dọ̀ ara rẹ̀. When Jesus comes to gather us unto Himself. Nǹkan tá a fẹ́ wò lálẹ́ yìí nìyẹn àbí láàárọ̀ yìí nìyẹn kó lè yé wa dáadáa pé apá kejì kí ni àkòrí tí à ń gbé yẹ̀wò. And what is the central topic we examining? Ìrètí rẹ. Your hope. Kan ṣoṣo tó o ní. Your only hope. Ní ọjọ́ ìjàmbá tàbí ọjọ́ ìdààmú. In the day of disaster or trouble. Ẹsẹ̀ 17 verse 17 New Living Translation. Ẹsẹ̀ 17 Jeremiah chapter 17 verse 17. Àkòrí wa gangan nìyẹn. Lord. Yes. Don't terrorize me. Yes. You alone are my hope in the day of disaster. Mo máa gbẹ́nu lédè èdè tó lò yẹn dáadáa lálẹ́ yìí. Má gbógun tì mí, má bá mi jà. Lord, be not a terror unto me. Ìwọ Ọlọ́run o, èdè yẹn mo máa tẹnumọ́ dáadáa lálẹ́ yìí. I will emphasize that language. So kí n tó débẹ̀, ẹ jẹ́ kí n fi ilẹ̀. Ṣùgbọ́n tí ìwọ Ọlọ́run ò bá ti gbógun tì mí o. If you, God, doesn't terrorize me. O ò bá mi jà o. You are not fighting against me. Ìwọ nìkan ṣoṣo ní ìrètí mi. You alone ní ọjọ́ tí wàhálà bá dé, kéjàmbá bá dé. Anytime disaster or problem comes. Wòlíì Jeremiah ni. Jeremiah. Wọ́n gbógun tì. He was being fought against. Ilẹ̀ dò yìí ká. He was in trouble. Gẹ́gẹ́ bí èdè bàbá Paul. According to Paul, ó ní àwa ní ìdáhùn kún nínú wa. We have the sentence of death in us. Kí àwa má ṣe gbẹ́kẹ̀lé ara wa mọ́. So that we cease trusting ourselves. Ká gbẹ́kẹ̀lé ẹni tó ń jí òkú dìde. But we trust He that raised up the dead. Wàhálà náà lé lọ́pọ̀lọpọ̀. The problem was so turbulent. Ọ̀sẹ́ni tí ò gbanú ẹ̀ kọjá. Every human being passes through that. Kọ́ríńtì kejì orí ìkíní ni Paul ti ń ṣàlàyé yẹn pé 2 Corinthians chapter 1. òun lànà wàhálà yẹn kọjá tó jẹ́ pé àròpé a máa bá lọ àròpé a máa bá lọ. That appear that it will claim his life. Bọ́ọ̀ni Ọlọ́run tó ń jí òkú dìde. But God that raises up the dead. Ọlọ́run náà dẹ̀ kó wọn yọ. The same God delivered him. Eléyìí táwa náà là kọjá rẹ̀ Ọlọ́run tó ń jí òkú dìde yóò kó wa yọ. The one we are passing through, God that raises up the dead. Torí Ọlọ́run ò bá wa jà. Because God is not fighting against us. Òun ní ìrètí wa, òun nìkan ní ìrètí wa. He alone is our hope. Màá máa tẹnu mọ́. I will emphasize it. Ó mọ̀ bí a ṣe ń yọ olódodo. He knows how to deliver the righteous nínú wàhálà. in trouble. Ó mọ̀ bá a ṣe ń yọ olódodo nínú wàhálà. He knows how to deliver the righteous. Ẹ jẹ́ kí n yàbàrà. Let me digress a little. Ẹ mọ̀ Ọlọ́run mọ̀ fún tó ń ṣẹlẹ̀. God understands what is going on. Mo fẹ́ kó yé wa dáadáa. I want you to understand kó yé wa dáadáa pé clearly. ìjàmbá wàhálà ti ń báyé ti pẹ́. The world has been in problem for long. Nígbà tí Jésù olùgbàlà wà láyé. When Jesus was on earth. Pílátù po àwọn etí kan, ó po ẹ̀jẹ̀ wọn mọ́ ẹbọ. Pilate mingles the blood of 18. Àwọn èèyàn kú lọ. Many people died. Walls fell and many people died. Tó jẹ́ ètí ọkàn Ọlọ́run fún gbogbo àgbáyé nínú jàmbá kí jàmbá tó bá ń ṣe. In any terrible situation, the intention of God for the whole world. Ẹ má rò pé don't think torí ẹ̀ṣẹ̀ wọn ló pọ̀ jù tí wọ́n fi kú o. Don't think that their sins were ó lẹ́yìn yòókù òkú tó ń dúró nìyí tí ẹ bá yí padà ẹ parun. That you standing before me are living death. If you don't repent, you are going to perish likewise. So ẹ jẹ́ kó yé yín ẹlòmíì àkàn kú dànù nínú ìjàmbá yìí á kú dànù á lọ sọ́run àpáàdé. Remember, people might be claimed by the disaster and go to hell. Ṣùgbọ́n àwọn kan tán bá lè ronú nínú wàhálà yìí. But for as many that will think and give their life to rethink in this situation and invite Jesus into their lives, má fi Ọlọ́run dáwàdà má fi rẹ́rìn rárá nínú ìjàmbá tó ń lọ yìí. Don't trivialize God in this situation happening. Ó ní objective tó fi olùgọ́ ń wòran. God has intention. He has an objective. Kòkòrò tó ń jà
ó ti ọ̀gbọ́n ọ̀run àpáàdì jáde ọ̀gbọ́n The ẹ̀dá ló virus ti jáde. that emerged from the kingdom of hell. Ọlọ́run rọra ń wò ó. God is looking. Kò dá ètò Ọlọ́run rárá. It can never thwart the Kò program dá of ètò God. Ọlọ́run rú. It can never thwart the Tí mo program bá of ní kí mo God. pàtàkì yẹn fún wa gbẹ̀kọ́ lọ́wọ́ mi lálẹ́ I yìí. don't want to go into historical Ẹ̀yin náà máa wo scripture. gbogbo ìlànà tí Èṣù ti ń gbà láti inú Ádámù kó wọn á dé tòrú kó dẹrú rí. Look at Kò dàrú. all the principles Kò of the dàrú. devil towards God's program. Ẹ̀rí He has bọ́lá ń never ṣe bẹ́ẹ̀ succeeded. Right from Adam. Tó ṣètùtù tó gbàṣọ sí Ádámù lọ́rùn. Look at how God atoned for Adam and garmented him. Pé ṣé ìwọ olóò máa jókòó lórí ìjọ ènìyàn? That you want to sit upon the Ènìyàn ni mo fi congregation. jọba lé ọ I've lórí. made human being your Lord. Nínú ìbínú yẹn, In that anger, ó ní ìwọ ejò. say you snake, Ìyẹ̀pẹ̀ ló máa jẹ. you will continually eat dust. Ó dàbí èdè tí bàbá lò tó lò fún Jóòbù. Ó ní bí òṣìlẹ̀ ti dẹ mí sí. They say, even though you lured him to me, Bó tilẹ̀ jẹ́ pé ó jẹ́ kọ́mọ yìí kọlù mí. that you allow this child to stumble on Nínú me, ìpọ́njú ló bímọ. but you are going to bear Ọmọbìnrin yìí, children in ó máa anguish. bí ọmọ kan. But this woman will Ó máa give fọ́ ọ lórí. birth to Ó a máa fọ́ ọ particular lórí. child, and that child Orí ẹ̀ máa fọ́. will smash your head. Ilẹ̀ ló máa wọ́ títí àǹfẹ́ máa wú ọ And lórí you will mọ́lẹ̀. contrary crawl on Kẹ́ the máa wú Ọlọ́run ground. bẹ́ẹ̀ yẹn. That's God. Ṣé ẹ mọ̀ pé kò kú ọ̀lọ́dọ̀ Ádámù àti Éfà kò fi wọ́n lẹ̀ In other rárá. words, God never departed absolutely from Adam Wọ́n and dẹ̀jẹ̀ Eve. kò fi wọ́n lẹ̀. They committed sin, it Ètò was rẹ̀ with them. dúró, ó dúró, His program is ó eternal. dúró. Is eternal. Èṣù tún gbéra. And the devil, Màá gbàgbà sọ díẹ̀. when Èṣù tún gbéra. the devil took another method, Àwọn ọmọ tó ti bẹ̀ jáde. the children Wọ́n ti gbà that pé irú ọmọ yẹn ni. came from them, Ó ti gbà pé irú àwọn ọmọ yẹn ni. he thought that the Bí àwọn tó father máa fọ́hùn lórí lóde yìí. that God was talking about the immediate children of Adam Bẹ́ẹ̀ and ló Eve. lọ gbé Káínì wọ̀. Then he possessed, he laid hands Wọ́n on ṣe irú báyìí wọ́n ṣe irú Cain. ọ tí ó jẹ́ ìtẹ́wọ́gbà. Ọmọ tó máa wọ̀hún lórí rẹ̀ gbúrú. Ọ̀yà! He thought that Abel happened to be the child that will smash his head. Bẹ́ẹ̀ náà ń wọnú igbó. And then Ó mú lọ nú he igbó. destroyed him, Ó lùpà ó gbé sínú he ìlú killed him and buried him. Ọlọ́run ní arákùnrin ó ní am I your policeman? God accused him and he asked God Ó ti dèṣù kalẹ̀. that he was never made the Gbogbo keeper ìran of yẹn. his brother. Gbogbo ohun tó rò ní pé àwọn tó máa fọ́hùn lórí mo máa bà tiwọn jẹ́ ó ti dèṣù. Ayọ̀ ọmọ yẹn ti Abẹ́ẹ̀lì ti lọ ìkejì ti dé He dèṣù kalẹ̀. destroyed Abel, Ìkejì dúró and the other ó forí one gbèpè. becomes his immediate servant and was cursed. Ṣètò Ọlọ́run dàrú. Was the program of God thwarting? Oníṣètò Ọlọ́run dàrú ẹ̀yìn ọmọ Was the program Ọlọ́run. of God thwarting? Ẹ̀yin náà máa wó lọ. Look at this Nígbà Ọlọ́run máa jáde systematically. àbísíẹ́tì. When God was to emerge, Ìyẹn ó ba lẹ́bàá kò mọ was nǹkan tó burned. lè ṣe. Ẹ máa wo ó ba lẹ́bàá kò mọ nǹkan tó lè ṣe. It met him unaware. Pé bàbá tó jáde kúrúkúrú àbí Inos came. a bẹ̀rẹ̀ sí í jọ́sìn a bẹ̀rẹ̀ sí í gbàdúrà To tó introduce láti ọ̀dọ̀ worship. Inos wọ́n ti bẹ̀rẹ̀ sí í képe Ọlọ́run. Are you listening to From the me? time of Enos, worship was reintroduced. Worship of Bẹ́ẹ̀ ni God. wọ́n ṣe yẹn lọ. As that Àmọ́ wàá bí continued, kan o. another one was begotten. Orúkọ rẹ̀ máa jẹ́ Enoch o. Enoch came. Èyàn kan ń jí ìyẹn ìjọsìn ló wá ṣe láyé. He came for worship throughout his Ìyẹn lifetime. ìjọsìn ló wá ṣe He láyé. came for worship. Bíbélì ni ó bá Ọlọ́run rìn. The Bible says he walked with God. Ọlọ́run kí lòun lè ṣe o. Ó dáa ètò mi ò lè dàrú. Jẹ́ káwọn ogun ọ̀run àpáàdé mọ̀ pé mo fẹ́ kéèyàn máa bá mi gbé títí láéláé. Màá fi ọ́ ṣe àpẹẹrẹ àwọn ọmọ tó ń bọ̀ lọ́dọ̀ mi. Mo ń bọ̀ nbẹ̀ lálẹ́ yìí. Bó ṣe mú Enoch nìyẹn. Gòkè wá ní. God took Enoch as a sample of those that God will eventually bring to himself. Gòkè wá níhìn. Come up hither. Ẹ máa wo Mètúsẹ́là. Look at Methuselah. Ìyẹn kan ó gbó tíẹ́tíẹ́ ó kọ̀ kó lọ. That one, he waxed old before departing. Nú àná jáde. Noah came forth. Are you listening to me? Gbogbo ìran yẹn, ó ti tún lọ gbé wọn wọ̀ pé àwọn ará bíi ló máa He fún possessed un that lórí. generation Bẹ́ẹ̀ ló again. kó sínú wọn. He Wọ́n yí entered into pọ̀. their lives. Bẹ́ẹ̀ ni gbogbo ìran sáìtì yẹn, wọ́n tún yí pọ̀ máwọn ọmọ ènìyàn. The Gbogbo wọn generation tún of tẹ̀lé death sísàlẹ̀. mingled Tó again. bẹ́ẹ̀ tọ́lọ́run fi sọ pé inú mi bàjẹ́ pé mo dá ènìyàn sí And God ayé. regretted creating man. Yet his program was not thwarted. The program of God, you cannot be thwarted by anybody. Ètò No ọdún ò demon lè dàrú. can scatter it. Agbára òkùnkùn kan ò lè If God dàrú. says something, he will do it. Tọ́lọ́run bá ní sọ pé Are you òun ó ṣe listening to nǹkan me? yóò ṣe é. What God said about you can never be. Ohun gbogbo tí can Ọlọ́run sọ never be nípa rẹ̀ scattered by kò sí anybody. ohun tó lè dàrú. Are you listening to me?
mo kàn ní kí n yà bẹ́ẹ̀ kó mọ̀ dáadáa ni pé eléyìí ò bọ́ lọ́run lẹ́bàá. This current issue cannot thwart God's program. Ọlọ́run ní màá fi kún omi pamọ́ run. God decided to flood them off the space. Ọmọ wérò wọn ò gbọ́. Noah heralded to them. They didn't hearken to Noah. Ọlọ́run kó Noah yọ. God delivered Noah. Àti ìdílé rẹ̀. And his family. Ọlọ́run kó ọyọ àti ìdílé rẹ̀. God will deliver you and your family. Bójútó lè rẹ̀ báyìí, Ọlọ́run ní kẹ́lọ́ bójútó lè rí. Take care of your home. God allowed you to go and take care of your home. Anytime, a ò tí ì rọ́ọ̀lì débẹ̀ ilé ìtara yè bójútó lé wa. You see, we have never had a holiday like this to take care of our homes. Ẹ jókòó lé látàárọ̀ tó bá dẹ̀ wù yín kẹ́ máa jà. You to be at home since morning. Màdàmú ò rí bi lọ. Your wife will be at home. Àwọn brọ́dà, àwọn ọkùnrin tó ń ṣíkò wọn ò rí bi yà sí. Men that are usually in town on the move. No way. Kò sáyé pepper soup. No way of going to pepper soup centers, restaurants. Pátápátá kò ṣeré níwájú ìta wà tó padà wọlé. You can come out to the balcony. Inú lè bí ọ láti jọ́ kó ní wà lọ jẹun ta, ò rí bi jẹun ta báyìí, jókòó lé. Yeah, you can go to an hotel now. You can go to. Ẹ̀kọ́ ńlá kan tó lágbára tí ẹnikẹ́ni tó bá ń gbọ́ mi ò gbọ́dọ̀ miss. Bójútó lé ẹ ní àkókò yìí, bójútó ilé ẹ, bójútó ilé ẹ. Ọlọ́run ló bá wà láti ká dúró sílé, bójútó ìdílé ẹ. Take care of our home. Agbanú àtìlé rẹ̀. Noah and his family was taken care of. Ètò Ọlọ́run tẹ̀ síwájú. The program of God continues. Ẹ bá bẹ̀rẹ̀ sí wo Bíbélì lọ, mi ò ní ráyè máa. You look into the Bible systematically. Àyè ò ní gbà mí láti máa sọ. Time will not permit me. Kò síbi tí ẹ dé. In all angles. Ìwọ ni kó dúró kó má jẹ́ kó kàn ẹ́ dàrú. You should not allow your heart to be troubled. Mo bẹ̀ Ọlọ́run ti rà mí lọ́wọ́lọ́wọ́. I beg God. Torí ọmọ ènìyàn máa ń bẹ̀rù tẹ́rù bá dé. Because human being naturally. Nǹkan tọ́lọ́run bá ní kẹ́sì láyé Ọlọ́run á jẹ́ kẹ́sì àṣeyọrí nídìí rẹ̀. I pray that God will help you to accomplish His plan and purpose in life. Ẹ wo ọmọbìnrin kan kúlúgbé ń jẹ́ Jezebel. Look at Jezebel. Elijah ni a sọ fún. Elijah was told. Pé ajá máa jẹ. That woman will be eaten by dogs. Ọmọ aláìjẹ. And the blood of the husband will be leaked by dogs. Níbi tí mo ti ń bẹ lọ́run ti rà mí lórí yẹn. This is where I am begging God concerning my life. Ǹjẹ́ ó yẹ kí Elijah bẹ̀rù ẹni tọ́lọ̀ sọ fún ajá ló máa jẹ? Should Elijah be afraid of someone that God said that dog will eat? Ajá ló máa jẹ. God told him that dog will eat the flesh of Jezebel. Pé ajá ló máa jẹ. That dog will eat your flesh. And your husband's blood will be leaked by dogs. And Elijah continued with God's program. Part 1. He did the part 1 of it. Kí ni mo pè? Ó kọ́kọ́ pa gbogbo irinwó wòlíì Báálì. He destroyed the 450 Baal prophets. Kó pa Báálì. Kó run gbogbo Báálì. Kó run gbogbo bí tí Báálì wà ní Ísírẹ́lì. Destroyed Baal totally in Israel. Obìnrin yẹn wọ́n ti pa wòlíì tán. And the women said. Ó ní kó rìṣà, oh my God. Èdè yẹn gan lágbára. He said, let idol. Kí ló Ọlọ́run má jẹ́ kó rẹ̀ wá. Destroy him. May we not be tired. Bí tí mo ti gbàdúrà fúnra mi rè ni o. That's where I pray for myself. Every human being gets tired at the time. Kí ló ń jó rìṣà? What is idol? Ó ní kí gbogbo òrìṣà ṣe bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Let all idols do that to her. If Elijah will not be beheaded. My God, should a minister of God listen to that? So yẹ kí Ọlọ́run tẹ́tí gbọ́ yẹn. Olúwa má jẹ́ ó rẹ̀ mí. Oh Lord, may I not be tired. Olúwa má jẹ́ ó rẹ̀ mí. Help me, Lord, so that I will not be tired. Bó ṣe rẹ̀ Elijah nìyẹn, Elijah ni ó tó gẹ́. Elijah was afraid. Ẹ̀yin náà máa tẹ̀yìn ẹ̀yin ọmọ Ọlọ́run. Ó ló tó gẹ́ olóyún. He asked for a departure. Owó ló fẹ́ wálé. God now said, okay, you made up your mind to come home. Mo máa send jet tá a gbé ọ. I will send the entourage ètò mi ò dàrú. to bring you home. My program continues. Ètò mi ò dàrú. My program continues. Lọ yan àwọn mẹ́ta tó máa ṣiṣẹ́ ìránṣẹ́. Go and choose the people that will fulfill your ministry. Ìwọ nìkan ni mo fẹ́ kó ṣe ṣùgbọ́n mi ò fẹ́ kẹ́nikẹ́ni I wanted you alone to do it. Mo ti fi àyàn sílẹ̀ tó máa ṣe. Pé òun sọ pé òun fẹ́ wálé kó bá mi lẹ́wàá. Other people will fulfill it. Màá jẹ́ kó wálé. I will allow you to come home. Màá gbé ọ nígbé ẹ̀yẹ. I will gloriously bring you home. Bí ẹ̀yẹ mo máa gbé ọ. I will bring you home gloriously. Come home. Lọ bá mi yan Elijah. Appoint Elijah. Ẹ lọ mú jagunjagun kan Jéhù.
Go and appoint Jehu. Ó yá bá mi lọ sí Bengal, lọ sí Damascus, lọ bá mú kèfèrí kan wá, lọ mú ajá kan wá, lókìlì kan wá. Go and anoint kó mú èdè Gentile to fulfill my plan and purpose. Ètò ẹ̀ ò dàrú. God's program can never be thwarted. Àbò dàrú. He has never been thwarted. Ètò tó náà ní fún ayé rẹ bó ṣe ń gbọ́ mi. The program of God for your life as you listen to me. God knows how to deliver the right word. The program of God can never be thwarted in your life. So get here láàárọ̀ kùtùkùtù kókó rí pé ètò Ọlọ́run ni Ọlọ́run ti ṣe tipẹ́tipẹ́ kò lè dàrú. The purpose of God for your life has been finalized. Nobody can thwart it. Nobody can thwart it. Kò ṣe é dàrú. Nobody can thwart it. Elijah la mú lọ. Elijah was taken away. Iṣẹ́ tẹ̀síwájú níbí. The ministry continues. Wá wo bí àwọn yẹn ṣe dán bí ẹdún. See how those people performed wonderfully before God. Even Jehu. Bó tilẹ̀ jẹ́ pé o kúrò nínú òrìṣà Jeroboam ẹ̀mọ́ nẹ́bà. Even though you didn't totally depart from the sin of Jeroboam the son of Nebat. But you pleased me. You fulfill your ministry. Olúwa ràn mí lọ́wọ́ láti múnú Ọlọ́run dùn. God will help me to please God. Ọmọ rẹ̀ àjọba dẹ̀ràn kẹrin. Your children will reign till the 4th generation. Irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí ní Northern Kingdom. It has never happened in the Northern Kingdom. Ṣùgbọ́n òun náà mi dùn. Because you please me. Máa bọ̀. Come. O ṣe go and look at it. You did it drastically. Wà á ní bí Jehu ò gbójú anybody. Jehu ó bí òrìṣà wo. Jehu did it selflessly. So àkókò wàhálà yìí. This time of trouble. Ètò Ọlọ́run fún ayé ìwọ olùgbọ́ mi kò lè dàrú. The program of God for you, my listener, can never be thwarted. Afẹ́fẹ́ àti ìjì gbà kí the wind and storm obey gbogbo tó ń lọ sójà yí ọ̀káyà àti kòrólà o àtàì kòrólà o bí wọn gẹ́gẹ́ bí ìjì. See all the problems you are confronted with are storms. Kọ́kọ́rọ́ tá a mẹ́kẹ́ ìtẹ̀mọ́ yín létí. The key and to emphasize is this. Ní pé kò sí wàhálà kan, kò sí jàǹbá kan, kò sí ìjì kan tó lè kọjá àlànà láéláé. That no storm, no tempest, no problem can cross the ancient principles. Afẹ́sókè. It will roar. Tó bá ti débi ìlànà àdúró. If it gets to the boundary, it will retreat. Torí Ọlọ́run ti gbé ìlànà láéláé. Because the ancient principle has been there. And that principle is the death of Jesus. Àjíǹde Jésù olùgbàlà. And the resurrection of Jesus. Tí ọ̀tá máa kábàámọ̀ sí láéláé. That the enemy will continually regret about. Ètò tí Ọlọ́run ṣe láti lọ gbé wa lórí ìtẹ́lẹ̀ ló kí ó lè dàrú. God to take us to the soul can never be thwarted. Bí jíjà. Though there might be tempest. Kódà ṣe ló máa mẹ́tò ṣẹ. In fact, the tempest will accelerate the fulfillment of God's plan and purpose. Underline one language. Nígbà tí ogun dìde sí Joseph. When Joseph was in trouble, was in problem. Only you plan evil, God meant it for good. Not that God turned it to good. God meant what God has in mind from the beginning is good. Ìbílẹ̀ yín rò pé ẹ ń ṣe mí ṣùgbọ́n ohun tó wà lọ́kàn Ọlọ́run gan-an ni rere. Kì í ṣe gbọ́dọ̀ òun yìí sí rere o. God from the beginning he meant good. God intends good for me. So bí èdè yẹn jẹ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. All that is happening. God has not meant evil for the church. It doesn't mean evil for us. Kì í Ọlọ́run robi sí ìjọ rẹ̀. Not that it will turn this to good. It didn't mean evil. Kì í ṣe pé ó máa yí padà sí rere bẹ̀ nínú ọkàn Ọlọ́run gan-an kò sí èrò ibi sí ìjọ. So kò fìgbà kan ronú ibi. God has never thought evil against the church. So kí ìjìjà ẹ lọ wo Bíbélì dáadáa. Let there be tempest. God has never meant it for evil. Ọlọ́run ò rò ó sí ibi rí. So kò sí
Òun lẹ́sìn máa rí àwọn tí Bíbélì bá yé díẹ̀. Those who understand the Bible, anytime there is problem, they are happy. Wọ́n fi ayọ̀ gbà. They receive it joyfully. Torí wọ́n ti mọ̀ pé lọ́kàn Ọlọ́run ibi ò sí lọ́kàn rẹ̀. Because they are persuaded that in God's heart there was no evil. Ẹnìkan ló ṣètò ibi. Somebody might plan ẹnìkan ló evil. ṣètò wàhálà. Somebody might ẹnìkan ló plan ṣètò evil ìbànújẹ́. or sorrow. Ọlọ́run ò lọ́wọ́ sí. But God is not in support of it. Abẹ́rẹ́ bí Joseph ṣe jáde. Look at how Joseph emerged. Mo fi ń jọ́sìn lójoojúmọ́. Àwọn tó ní a máa wò ó bóyá àlá rẹ̀ yìí ó ṣẹ. Those who said, let's continue to observe whether his dream will come true. Àwọn ló mú àlá ṣẹ. They were the Gbogbo tó wà lọ́kàn Ọlọ́run. Instrumental in fulfilling the dream. Bó ṣe máa ṣẹ. Those people were highly instrumental in fulfilling the dream. Àti gbogbo ogun tó dìde ní China. Coronavirus and all other ones arose from China. Lọ́pọ̀lọpọ̀ tún bá jọ́sìn, ó máa ń ta ábà mi. There's a language that usually strike my mind. Mo ti sọ níbí mo tún máa tún sọ. Ó lè jẹ́ pé ètò yìí ló máa gbé ìjọ ìdè China tọ́lọ́run láà máa lọ. It might be this program that will take this church to China. Láti ráyè ṣe tipẹ́tipẹ́. Ṣé mo mọ̀ mo ṣe lọ sí Israel? Ṣá máa wò mí. It might be this very program that might take the church to China. Ọ̀sán kan mo kó ẹrù mi sí pọtimọ́tò tí mo ní Israel yá. I never hesitate going to Israel. Tí mo máa kó ẹ̀kọ́ lẹ́yìn China yá. It might be similar to going to China. Ó lè dẹ́lu tí corona ti bẹ̀rẹ̀ yẹn gẹ́gẹ́ láti máa lọ sí ìrìn. Might be the very town where the virus started. God planned good from the beginning. Ọlọ́run ó ti ro ibi ó sì ti ṣètò rere ó dẹ̀ ti ro rere láti àtètèkọ́ṣe. Fún kò kọ ibi sínú àkọọ́lẹ̀ rẹ̀. God has never documented evil against us. Kò sí nínú ètò rẹ̀ rárá. It has never been in his program. The evil ones will meet evil. Fọkàn ara balẹ̀ jẹ́ kí n lọ sínú ẹ̀kọ́ òní torí kírìn díẹ̀. Mo ní ìgbà wo. When? Ni a máa jọ́sìn lórí ìtẹ́ rẹ̀. When are we going to worship on his throne? Tó ga. The high throne. Tó jẹ́ tayérayé. Which is eternal. Tó sì lógo. And glorious. Ẹ má gbàgbé ní jẹjọ lábẹ́ ìfara mi ò ní túbọ̀ yẹn. Last week I said. Mo ní ẹ̀yin ti wá sí òkè. Say you have come to Mount Zion. Ìlú Ọlọ́run alààyè. The city of the living God. Ìjọ àkọ́bí. And the church of the first born. Yóò ní tùkà torí àgbàmì lákòókò tó bá tùkà lónìí. Ní ìgbà wo? Jòhánù. Where? Orí ìkẹrìnlá. John chapter 14. Ẹsẹ̀ ìkínídé ìkẹta. Verse 1 to 3. Jòhánù orí ìkẹrìnlá. John chapter 14. Ẹsẹ̀ ìkínídé ìkẹta. Verse 1 to 3. Jẹ́ kí ọkàn yín kí ó dàrú. Ta ló ń sọ̀rọ̀? Ta ló ń sọ̀rọ̀? Jésù olùkọ́. Jesus is talking here. Ẹ má jẹ́ kí ọkàn yín kí ó. Let not your heart be troubled. As at yesterday, coronavirus. Àwọn tó ti forí kálẹ̀ o coronavirus ní Nàìjíríà 1,095 as at yesterday. Those who are infected by the virus in Nigeria 1,095. About 30-something has died. Bí ọgbọ̀n ó lé ló ti kú. Some have recovered. Àwọn kan wọ́n ní kó máa lọ ilé wọn lálàáfíà. But some are still undergoing treatment. Àwọn kan díẹ̀ ti wà nínú ìgbèkùn fún ìtọ́jú. Ó ti dé Kánò gbogbo Kánò ti máa ní o. Ó ti tún dọ́sí o. Ẹ má jẹ́ kí ọkàn yín kí ó. The number in Kano is accelerating. Mo ti ẹ̀ka report kan lọ́sàn-án yìí. I read a report this afternoon. Only within a month. Only by the 24th of March 2020, the number of those infected in Nigeria was 44. Within a month, and as on the 24th day of the month of April, 1,095 souls have been infected. Nígbà tó fi máa di oṣù kẹta, ìyà àwọn bíi 40 ó lé ló sì ní. Ṣùgbọ́n láàárín ìgbà yẹn sí oṣù kẹrin tá a wà yìí, ó ti lé ní ẹgbẹ̀rún. Only well, we are not carrying out sufficient tests. Only US ó láwọn èèyàn wọ́n ń ṣe test púpọ̀ ní US. Only US níbi tí wọ́n ti ní jù, tí wọ́n ti ní jù. We don't carry out a sufficient test here. Even the Americans that carry out standard testing,
in the United States, ẹ má jẹ́ kí ọkàn yín the kí ó number dàrú. there was the greatest. But òkú níbí òkú lọ́hùn ẹ má jẹ́ kí ọkàn death yín kí here ó. and there, let not your heart be troubled. ilẹ̀ ń mì níbí ilẹ̀ ń mì lọ́hùn Earthquake here, ẹ má jẹ́ kí tremor ọkàn here, yín kí ó. let not your heart be troubled. ó ti dé sí gbòòrò ẹ má fi ní mọ́ shouting here and there. ìgbanilọ́wọ́ mọ́. You don't shake hands ó sì with máa nira bá anybody. ìgbà tíjọba péjọ sẹ́wọ̀n pé àwọn ọmọ ọlọ́run ṣe ká má gbàrà lọ́wọ́. You know, children of God, you embrace one another. àwọn máa ṣọ́ra ẹ má jẹ́ kí ọkàn yín kí ó. Let not your heart be troubled. bàbá wa ló sọ̀rọ̀. Our Father in pé ẹ máa the rohun tó ń da ọkàn ẹni rú nínú ayé. you ẹ see má things jẹ́ that kí can ọkàn trouble yín your kí ó. heart. dàrú. At the same time, don't accommodate them. Don't allow them to trouble you. kò ní kan ilé yín o. You amen. will never be a partaker of káṣẹ̀ sọ pé ó them. kẹ ẹni tí a mọ̀ dáadáa tó súnmọ́ wa. ẹ má jẹ́ kí ọkàn yín kí ó. dàrú. Even when it happens very close to us, don't let your heart be troubled. ìdíwò bíbélì sọ̀rọ̀. Why? ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. Do not let your heart be troubled, distressed, agitated. Oh my God! Don't allow it to be distressed. Don't allow any agitation. Má jẹ́ kí gìrì mú ọkọ̀ rẹ̀. Kárí. ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Kárí. Akọni èdè. Wọ́n ní kó má jẹ́ kí kíni kó mọ́kẹ̀rẹ̀ gìrì. Ọmọ bíi tí gìrì bá mọ́mọdé. Kó o tó o bá ṣọ́ra ó máa kú. Tí gìrì bá mú ọ lọ́lẹ̀ yìí o. Don't be comforted. Don't allow your spirit to be Bíbélì comforted. sọ̀rọ̀. You believe in and you adhere to and trust in and rely on God. Kan ṣoṣo tó ṣe pàtàkì tí a gbọ́dọ̀ ṣe. Ẹ gba Ọlọ́run gbọ́. Believe God. That's your duty. Ẹ gba èmi Jésù àjíǹde And gbọ́. believe also Jesus that is Ẹ resurrection. gba iṣẹ́ tí mo ṣe fún yín gbọ́. Believe my Ẹ accomplishment gbà for mí gbọ́ you. pé mi ò ronú ìbílẹ̀ yín lórí. Believe me Ẹ that gbà I mí never gbọ́ pé ṣe thought ni mo wá mú evil. ibi kúrò. Believe me Ẹ that gbà I mí have gbọ́ pé come to ṣe ni take mo wá mú away ìdájọ́ kúrò. evil. I have come to take away Ẹ gbà judgment. mí gbọ́ pé mo á fà yín padà dọ̀dọ̀ I Ọlọ́run have mi. come to Ẹ gbà mí gbọ́. reconcile you to Ẹ fọkàn God. balẹ̀. Believe me like Ètò mi that. ò lè dàrú. My program cannot be thwarted. Oníbàámi jó. Wá yìn bàbá. ètò Ọlọ́run ṣe. God should pray and Wò ní bàbá ètò that mi. God's program is fulfilled in my life. Lẹ́rẹ̀ òróró tuntun. Ìgbésíga àdéhùn ní orí. Àdìgbé Olúwa ilé ìṣẹ́gun. Ohun tó wù kó máa là kọjá. No matter what you are passing through, Ìbá ìṣọmọ lóòbí. maybe you don't Iṣẹ́ have ìbá bọ́ time. lọ́wọ́ rẹ Or ní maybe àkókò you òkúrò láyé. are- Iṣẹ́ ń bọ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀. Maybe you are retrenched Ẹ má now. jẹ́ kí ọkàn yín kí ó. Don't allow your heart to be troubled. Ẹ gba ẹ̀mí Ẹlẹ́dàá gbọ́. Ẹ gba ẹ̀mí Jésù Believe gbàgbọ́. the Creator and Mo wá Jesus forí Christ. gbé ibi. I have come to Mo wá bear forí gbé your ìdájọ́. evil. I have Mo wá come to forí bear gbé your ikú judgment. yín. I have Mo wá come to forí bear gbé your ìnira death. yín. To Ẹ gbà bear mí your gbọ́. Mo suffering. tó gbé. I Mo am tó able rù. to bear it. I am able to bear it. Mo máa rú ni mo sọ. I have borne it. Mo máa rú ni mo sọ. I have borne Mo it. wá gbà yín ni màá gbà yín. I have come to save you Ẹ and gbà I mí save gbọ́. you. Mo Believe tó me. bẹ́ẹ̀. I Mo am tó able. bẹ́ẹ̀. I am capable. Are you listening to me? Yes. N tó ń sọ fún wa nìyẹn. That's what he's telling us. Ìwọ ló wá máa ní kò tó bẹ́ẹ̀. You might. Ẹ wá máa yàgbẹ́ bára pé kò tó You bẹ́ẹ̀. might disregard it. Bí àwọn tí kú kọ́ àwọn tí You might àwọn ìwé discard àwọn it. pásọ̀ rẹ ni o. Àwọn tí kú kọ́ kò tó wọ́n náà máa That kú. message is Wọ́n for ló the máa kú. pastor. Mi ò ní If gbẹ́dẹ̀ you lọ. say that, that's your role. Èmi wọ́n máa pàtàn rẹ̀ o. I will tell the story of this Are you listening to situation. me? Wàhálà tó ń bá mi kọjá tó ń bá mi pèrè àmì ni mo máa The pàtàn problem I'm rẹ̀. passing through, I Èmi ò will ní bá live lọ. to tell the story. Ntọ́lọ̀ ń sọ I will fún not mi. die in it. Ẹyọ kan ò ní yẹ̀. All the plan and purpose of Ntọ́lọ̀ God fẹ́ for my fi ayé life mi will be ẹyọ kan ò ní fulfilled. yẹ̀. None will fail. Jéhu ṣe tiẹ̀. Jehu did his. Èmi ò ní sọ pé mi ò ṣe Èlíjà ló ló tóun kò tó mi. I will not. Èlíjà ló ló tóun ó I ló will not tóun. withdraw. Mo ṣe ń gbàdúrà kiri àmì mi ò I ní will ló not tóun. resign. Kú tó wù kánikẹ́ni No kò lè matter what sùn. happens, no matter what anybody does. Wọ́n sọ bẹ́ẹ̀. Kò sùn wá láti máa kọ́ orin tì. So, I'm tired. The old time. Yeah.
sún ọ pé bomi lọ Ọlọ́run You say you are, if you resign and say you are going, then you go. Jésù áńgẹ́ mọ́lẹ̀ wọ́n forí ayọ̀ pàdé rẹ̀ lọ́nà wọ́n gbé ẹ lọ ìwọ ló ló fẹ́ lọ. Angels of Jesus, angel of light. Ohun tẹ̀mí wá ṣe láyé. They welcome you home. Jésù sọ bẹ́ẹ̀ ó ní torí bẹ́ẹ̀ la ṣe bí mi. But torí bẹ́ẹ̀ ni mo ṣe wáyé plan and wọ́n ní purpose tí for your ọba tó ní life. ìwọ wí. If you made up your mind to fulfill it, God will help you ó to nu tí mo wá fulfill. ṣe lórí ilẹ̀ ayé. There is one that Ẹyọ is kan ò the ní reason why yẹ̀ you are here. nínú rẹ̀. None shall fail. ẹyọ kan ò ní yẹ̀ None ẹgbẹ̀rún shall jàǹpẹ̀rẹ̀ fail. iná ló máa jó wọn dànù. Then let there be so many viruses here and there. ẹgbẹ̀rún jàǹpẹ̀rẹ̀ ẹgbẹ̀rún jàǹpẹ̀rẹ̀ ẹgbẹ̀rún jàǹpẹ̀rẹ̀ Or ants. wọ́n wó dànù pátápátá. God will flush them away. Kí ló ṣe ọwọ́ Jọ́dánì tó padà sẹ́yìn? Kí ló ṣe ọwọ́ òkè tó ń fò bí àgùnrin? To retreat, to withdraw. Torí ètò Ọlọ́run fẹ́ ṣẹ. The program of God is Ẹnìkan ò about bẹ̀rẹ̀ to ìdádúró. fulfill. Nobody can stop it. Kò sẹ́ni tó lè fọwọ́ pa ó lójú. Nobody. Kò sẹ́ni tó lè rí ọ̀bí wa lóluwà. Ọ̀rẹ́ gbogbo ayé, ọ̀rẹ́ gbogbo ayé wọ́n lọ́jọ́ba. Ọ̀rẹ́ àdúgbò ọjọ́, ọ̀rẹ́ gbogbo ayé ìwọ ló jà ìjọba rẹ̀. Ó dájú kò sẹ́ni tó lè fọwọ́ pa lórí. Kò sẹ́ni tó lè rí ọ̀sìn wọn lóluwà. ẹgbà Ọlọ́run gbọ́. Believe in Ẹgbà God. ẹ̀mí Jésù tó fi kú oró And pani believe gbọ́. also in Jesus that died Èmi in mo wá all rù to death. ìbànújẹ́ I have yín. come to bear your Èmi mo wá sorrow. gbé ìkáàánú I have yín. come to bear Èmi mo your wá pa grief. ikú rẹ̀. I have come to Èmi mo wí erase ìyè wá death. I àti brought ẹ̀dẹ́ bàjẹ́. life and Èmi mo ní kó wá sí ìpínlẹ̀ nípasẹ̀ ìrere. And I Torí have bẹ́ẹ̀ ni brought mo them ṣe to wá. light through the Torí bẹ́ẹ̀ la gospel. ṣe bí mi. That was why I was born. Bíbélì lẹ́ ń kà. Nínú ilé bàbá mi, In my father's Máa gbọ́ bẹ́ẹ̀ house, yìí. ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà. Ètò there wà are mí. many dwelling Wà lókè. places. Oh, Ìbá má ṣe bẹ́ẹ̀. if we are not so. Èmi ìbá ti sọ fún yín. Ayé wà fún gbogbo ẹni tó bá wáyé. Lọ́dọ̀ bàbá mi ló. There are spaces for as many that are born in this world Torí with bẹ́ẹ̀ ni my mo ṣe father. wá. Kí n That tó was lọ. why I came to the world. Tí ò bá rí bẹ́ẹ̀ mi ò ní wáyé mi ò ní sọ bẹ́ẹ̀. Otherwise, Mi ò ní I wáyé. wouldn't have told Mi ò ní you. wáyé rárá. I wouldn't have come to this world. Èmi ń lọ báyìí. I am going Nítorí èmi lọ now. pèsè àyè sílẹ̀ fún yín. Mo fẹ́ ìtumọ̀ méjì. Ìkánú ẹ̀rẹ̀ mo sọ níjẹjọ. Ìkejì mo fẹ́ sọ lálẹ́ yìí. Èmi ń lọ pèsè àyè sílẹ̀ I'm fún going yín. to prepare a place for you. Kíní mo fẹ́ jẹ́ kó ṣeé ṣe. Ohun tí ẹ̀ fẹ́ ráyè lọ lé. Ohun tó lé yín nílé. Mo fẹ́ mú tọ̀nà kúrò. I am going to remove the obstacle and give you access Ẹ̀dà ló to wà the nínú ilé. presence of Wọ́n bọ̀ God. bẹ́ẹ̀. Ẹ̀dà tó wà lójú ọ̀nà. Mo fẹ́ mú idà ìdájọ́ kúrò. I want to remove that Wọ́n bọ̀ lórí ẹ̀ sword o. of Mo fẹ́ mú judgment idà ìdájọ́ kúrò. off the way. Tó ń bá ti mú idà ìdájọ́ If I kúrò. remove that very sword of judgment, Ẹ sí mi. then you have Mo wá ń access to padà God's bọ̀. presence. I'm coming back. Màá wá mú yín wá. I'll take you to Parí ẹ̀. myself. Bíbélì lẹ́ ń kà. Bí mo bá sì lọ pèsè àyè sílẹ̀ fún Màá wá yín. dé. If I go and make ready a place for you, Èmi ò tún padà wá. I will come back again. Èmi ò sì mú yín lọ sọ́dọ̀ mi tìkára mi. Màá I fi will àyè take you sílẹ̀. to myself. I will Màá give fi you àyè sílẹ̀. access, Wá. access to God. Ìgbà tó pè yà sílẹ̀. After Ó preparing súre lé the wa place, lórí. He came to Ó bless ní us. ẹ lọ máa kéde. Continue Ẹ bá mi wá èrò evangelism. tó ń bọ̀ ń bẹ̀. Get souls Mo for ti that mú place. tójú ọ̀nà kúrò. I've removed Mo obstacles. wá ń padà bọ̀ báyìí láti kó And ènìyàn I am coming to take people to myself. Ó ti mú apá kan ṣẹ. He has fulfilled the Ó ń first part. padà á bọ̀ báyìí. He's coming back. Ó ń padà á bọ̀ He's coming back. láti mú wa lọ sọ́dọ̀ òun ti ká lára rẹ̀. Take us to Ó himself. ti pèsè àyè He sílẹ̀. has prepared a place for us. Ó ti mú idà ìdájọ́ kúrò He has lójú ọ̀nà. removed the sword of judgment off the way. Máa débẹ̀ láìpẹ́.
ìgbà tó ń gbàdúrà lórí àlùfáà. When he was praying the prayer of the high priest. ẹ jẹ́ nǹkan gbà ẹ̀ lẹ̀ kọ́nyà àfẹsẹ̀múlẹ̀ ẹ jẹ́ kó yẹ yín o wo bíbélì ẹ o kì í ṣe bíbélì bàbá Look at your Bible. bíbélì bàbá wọ ẹ̀yẹ nìyẹn o bíbélì ni n bá tẹ parí yẹn màá wá mú yín. After doing that, I'll come and take you. 17:24 you are reading the Bible. Yes. Father. Bàbá. Èmi fẹ́ kí àwọn tí ìwọ fi fún mi. Gbogbo ẹni bá ti jẹ́ tèmi láyé. Tí ó wà lọ́dọ̀ mi. Tó ń wà lọ́dọ̀ mi. Níbi tí èmi gbé wà. Níbi tí èmi gbé wà. Kí wọ́n lè máa wo ògo mi. It is the desire of the high priest, Father, all that you have given to me, I want them to be with me to behold my glory. Nígbà tí mo bá ti pèsè àyẹ̀sílẹ̀ tán. After preparing a place for them, I will come and take you. Ẹ wá máa wo ògo mi. You will continually view my glory. That glory before the foundation of the world. Ẹ má jẹ́ kí ọkàn yín kí ó. Let not your heart be troubled. Kókó àkọ́kọ́. First point there. Mo pè ní wàhálà àkókò yìí kì í ṣe ìbínú Ọlọ́run fún àwọn onígbàgbọ́ Bíbélì. The present problem is not call it distress. Or the present distress. Yes, is not God's anger or wrath against the church. I repeat, the present distress, mo yá èdè bàbá Paul. The present distress is not God's wrath on us as believers. First Thessalonians chapter 5 and verse 9. Mo yàgbàrà síbẹ̀ nínú láàárọ̀ Sunday ìjẹjọ. I went there briefly last Sunday. Bíbélì sọ̀rọ̀. Nítorí Ọlọ́run yàn wá kì í ṣe sí ìbínú. For God has not appointed us to incur his wrath. Kí ni àyànmọ́ wa? What is our destiny? Ṣùgbọ́n sí àti ní ìgbàlà nípa ṣe. Ṣé bá rí àwọn tó gbẹ̀kọ́ ìṣùgbọ́? Some people believe. Àwọn tí kòró làbá kọ báyìí, wọ́n ní àyànmọ́ ẹ̀ ni, àyànmọ́ ẹ̀ ni, àyànmọ́ ẹ̀ ni. People ti wá bí onígbàgbọ́ Bíbélì. Ọlọ́run náà wá yóò ráyè tó ẹ̀kọ́ yíyàn lálẹ́ yìí ṣùgbọ́n màá pàpà fẹsẹ̀ rẹ̀ tilẹ̀ nínú Éfésù orí kìíní ẹsẹ̀ kẹrin àti karùn-ún. 4 and 5. Ó yàn wá sí ìsọdọmọ. Gẹ́gẹ́ bí ìdùnnú ìfẹ́ rẹ̀ ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé. According to his that will before the foundation of the earth. Actually picked us out for yourself. Chosen, predestinated, elected. Jacob ni mo fẹ́ràn. Esau ni mo kórìíra. I love elected, chosen. Election, a matter of choice. Àwa tó bá ti gba Jésù gbọ́. Those of us that have accepted Jesus. A ò yàn wá sí ìbínú. A ò yàn wá not appointed sí ìparun or distraction. Ó yàn wá He has appointed láti ní ìgbàlà to have nípasẹ̀ Jésù ẹsẹ̀ kẹsàn-án. The Lord Jesus Christ. Padà sí Thessalonica. Ó yàn wá wùlẹ̀ ń kà yín. For God has not appointed us to incur his wrath. Yes. He did not select us to condemn us. Yes. But that we might obtain his salvation through our Lord Jesus Christ the Lord. Kárí ìgbàlà. That we might be saved. Àyànmọ́ wa ní ìgbàlà. Kí ni àyànmọ́ wa? Ìgbàlà. Ìgbàlà. Nípasẹ̀ Jésù Olúwa. Through the Lord Jesus Christ. Àyànmọ́ wa nìyẹn. That's our destiny. Mo lè trace ẹ̀nu Bíbélì fún ọ dáadáa. Àyànmọ́ wa nìyẹn. That's our destiny. Ká gbé láti Genesis. Àyànmọ́ wa nìyẹn. From Genesis. That's our destiny. Kò yàn wá sí ìbínú. He never appointed us to wrath. Kódà èdè tí mo máa lò láìpẹ́. Èdè tí mo fẹ́ lò láìpẹ́ nìyẹn. Ó ti gbé idà ìbínú. The sword of judgment has been removed. Pátápátá. Ó ti kí idà ìbínú bọnú àkọ̀. He has put that very sword into his sheath. Kò yàn wá sí ìbínú rárá. He never appointed us to wrath. Jẹ́ ìyàbàrà. A digression. Kó lè yé wa dáadáa. Ẹ̀kọ́ tí a kì í ṣe lọ lẹ́kọ̀ọ́ ọjọ́ Tuesday. The next our series on Tuesday. Nínú Matthew 24. In Matthew 24. Nígbà tó ń ṣàlàyé wípé àwọn àmì tó máa ṣẹlẹ̀ ó ń sọ àjàkálẹ̀ àrùn ìjì
He mentioned about the signs of the ẹlẹ́rìí particularly ní ẹsẹ̀ kẹfà sí kẹjọ mo fẹ́ yá èdè kan lò níbẹ̀ mo fẹ́ lò èdè yẹn according to the meaning in the original Greek Matthew chapter 24 verse 6 through 8. Ẹ̀yin ó sì gbúrò ogun àti ìdágìrì ogun. And you will hear of wars and rumours of wars. Ẹ kíyèsí kí ẹ̀yin kí ó má ṣe jáyà. See that you are not fighting the trouble. ẹ máa gbẹ́dẹ̀ Jésù ohun tó bá ṣẹlẹ̀ nínú ayé ẹ má jáyà. Whatever happened in the world, don't be troubled, don't be distressed. ọkàn mi ń sinmi máa jáyà mọ́. My heart rest. Be not distressed. Ẹ̀wọ̀n láti gbéra sókè ayé ìjàlá. Ojú ẹsẹ̀ tó lórí agbára òṣèré. Ilẹ̀ ni yóò fi máa wọ́n títí láéláé. Torí Jésù ló ṣẹ́gun fún mi. Má ka Bíbélì má jáyà. Don't be distressed. Ẹ̀yin ó sì gbúrò ogun àti ìdágìrì ogun. You will hear of wars and rumours of wars. Ẹ kíyèsí kí ẹ̀yin kí ó má ṣe jáyà. See that you are not fighting the troubles. Nítorí gbogbo nǹkan wọ̀nyí kò lè ṣe kí ó má ṣẹ. For this must take place, but the end is not yet. Ṣùgbọ́n òpin kì í ṣe ìsinsìnyí. kò tí ì tán. Nítorí pé orílẹ̀-èdè yóò dìde sí orílẹ̀-èdè. For nation will rise against nation. Àti ilẹ̀ ọba sí ilẹ̀ ọba. And kingdom against kingdom. Ìyàn àti àjàkálẹ̀ àrùn. There will be famines and earthquakes in places. Àti ìṣẹ̀lẹ̀ yóò sì wà ní ibi gbogbo. Gbogbo nǹkan wọ̀nyí ní ìpilẹ̀ṣẹ̀ ìpọ́njú. And this is the beginning, the lábẹ́ early àjàkálẹ̀ phase. àrùn gbogbo nǹkan wọ̀nyí they are pangs of pain bí ìgbà tó bèrè ń rọbí tó fẹ́ bímọ. Are you listening to me? Back pain ìpilẹ̀ṣẹ̀ ìrora àti bímọ ìnira ní ìpilẹ̀ṣẹ̀ ìbíra. That is the meaning in the original. All this is by the beginning of the early pains, of the birth pangs, of the intolerable anguish. Bad pangs, early pains. Take it again. All this is by the beginning of the early pains, of the birth pangs. Yes. Of the intolerable Bẹ́ẹ̀ tó anguish. pèrè fẹ́ bímọ kò tí ì dojú ogun o. Wọ́n ti mi fọwọ́ rà á tó ti mi ké kò tí débi tó ti máa pe Jésù lẹ́ẹ̀mẹ́ẹ̀dógún o. It is just a beginning, or it could be likened to the pain a woman passes during delivery. Èdè òun ni Paul lò nígbà tó dé Róòmù orí kẹjọ ẹsẹ̀ kọkànlélógún pé gbogbo ẹ̀dá ń jùmọ̀ ń rọbí. That the whole world travail. The whole world travail. Wọ́n jùmọ̀ ń rọbí. The whole world grows. Wọ́n kérora. All creatures grow. Paul ní kò ya àwa onígbàgbọ́ sọ́tọ̀. Including believers. So àwa onígbàgbọ́ ń bá yé ń rọbí báyìí àjọjọ ń kérora. Even believers we grow together with the world. Ẹ má jẹ́ kí ọkàn yín kí ó. But at the same time, don't allow your heart to be troubled. The world is distressed. Àwọn onígbàgbọ́ náà jọjọ ń kérora báyìí. And we grow àjọjọ mi kásẹ̀ together. mọ́lẹ̀. We grow together. Crying to Jesus. Say Jesus. Àjọjọ mi jẹ ìrora. Pangs of pain of birth. It's like Are you listening to me? childbirth pain. Gbogbo ayé pátá. The whole world. Ó ní kò yà wá sílẹ̀. Including believers. Àwa tó ní àkọ́sù ẹ̀. We that have the Àwa first tó ti rí fruit. ìgbàlà. We that were born again. Ó là ń retí. We are expecting Ọjọ́ ìdáǹdè ara wa. the redemption of our body. Ọjọ́ tí a gbé ara ọ̀tún wọ̀. When new body will put on us. Fún Ọlọ́run òrobi. God never thought evil Kò róbi against rárá. us. Bàbá Paul ní Paul, nígbà tó ń bá ìjọ Tẹsalóníkà sọ̀rọ̀. when he was talking to the Thessalonians, Ó ní ẹ má mi kàn nígbà tá ń gbọ́ pé ẹ ń gbanú wàhálà kọjá ẹ̀rù ọba wa ti bá yín sọ tẹ́lẹ̀. say, don't be moved when you pass through problems. Thessalonians. We've told you before. Thessalonians. So believers should not be disturbed at all. Jesus talked about it. The apostles warn us. They have warned us. They have spoken to us. Àwọn ọmọ ẹ̀mí ti bá wa sọ tẹ́lẹ̀ pé a máa dánú wàhálà àti inúnibíni kọjá. Ẹsẹ̀ kẹta. That no one of you should be disturbed and be guided and led astray by these afflictions and difficulties to which I have referred. For you yourselves know
that this is unavoidable in our position Underline, they are what? Unavoidable. and must be recognized as our appointed Lord. It is part of what we must pass through in life. Kò ṣeé ṣe ká má rí àwọn kan wọ̀nyí láyé. Problems abound in the world. Gbogbo tẹ́ ẹ náà kọjá kò lè ṣe kó má wà. All those things you are passing through are part of the experience, life experience. But I've said, my point number one, pé Ọlọ́run ò yàn wá sí ìbínú. God, God, the present distress is not God's wrath on Olúwa us. ti ti ìdà ìdájọ́ rẹ̀, ó ti bọnú àkọ́ lórí ẹ̀yin tó bá gba Jésù gbọ́. God has put back his sword of judgment into the gate for those who believe Jesus. Judgment had already been executed and reversed. God cannot execute judgment twice. Once, ẹ̀kan la fi fún yàn láti kú ní ẹ̀kan ṣoṣo. Lẹ́yìn èyí kẹ́ni ìdájọ́. Jésù kú lẹ́ẹ̀kan. Ọlọ́run parí ìdájọ́ síbi ikú Jésù olùgbàlà. God ended judgment of humanity on Christ Jesus. Judgment and judgment cannot be repeated. Executed and reversed. Let me learn it. We will not read all the Bible passages. When nígbà tí Ísírẹ́lì tí bàbá Dáfídì tó fi ìkùùkù ká ènìyàn tí ò ṣe ohun tó yẹ kó ṣe tó ká ènìyàn. When David presumptuously counted the people of Israel. Tí Ọlọ́run bínú. And God was angry. Ó na ẹ̀dà ìdájọ́. There was a sword of judgment upon the people of Israel. Àjàkálàrù bí eléyìí ló jà àwọn ayé nígbà náà. Pestilence like this stormed Israel. Àjàkálàrù áńgẹ́lì kan ló dá ẹ̀jà. Just one angel. Áńgẹ́lì kan ni wọ́n náà tó da àjàkálàrù lẹ́sẹ̀. Just one angel. Tó ń yalé tó ń pànìyàn lọ. Destroying people. Ìgbà tí ìdájọ́ yẹn ń lọ. When the judgment was going on. Ọlọ́run parí ìdájọ́. And God finalized it. Ọlọ́run ló ní kí áńgẹ́lì yẹn ó tó gẹ̀. God instructed the angel ó tó gẹ̀. to stop. Ìdájọ́ parí ó tó gẹ̀. The judgment is ended. Ìdájọ́ ikú lórí wa bí onígbàgbọ́. Judgment of death on us as believers. Ìdájọ́ lórí ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ bí onígbàgbọ́. Bí ẹni bá gba Jésù gbọ́. Ọlọ́run ti parí ẹ̀ sínú Jésù. So lọ́dọ̀ Jésù ó tó gẹ̀. It has been concluded in Jesus. It should be reversed. Kó padà sẹ́yìn. It should be reversed. Ìdájọ́ ò ní wá sórí ayé yín mọ́. Judgment will no more come to you. Ago ìkorò. The cup of sorrow. Ago ìgẹ̀dẹ̀gẹ̀dẹ̀, ago ìbínú Ọlọ́run. The cup of Jésù ló gbà lọ́wọ́ wa tó was taken from us by Jesus and drank it. Mo máa gbágo yìí lọ́wọ́ àwọn ènìyàn. Say, I will take away this very cup from these people. Ọjọ́ náà ni tí Ọlọ́run gbà ní ọjọ́ tí Jésù sórí di àgbélébù. That is where God finalized it on the cross of Jesus. Ó gba ago ìkorò gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ yẹn ó gbà ó. He took that cup of ìgbà tó mú tán. Ìdájọ́ parí. Judgment ìdájọ́ parí. Judgment was ended. Gbogbo ibi tí ìdájọ́ bá wà. Stop. Reverse. Anywhere there is judgment. Amen. Bí ìdájọ́ ṣe parí nìyí. That was how judgment ended. Ó ní bí omi inú àlè rí sí ni. Just like the flood of Noah. Ó lè bí mo búra pé omi inú àwọn nípa ayé rẹ mọ́. I swore that mo ti flood will no more destroy the world. I made up my mind that I will no more be angry against you. So the end of God's wrath. Òpin ìbínú Ọlọ́run. Ohun tí òfin kò lè ṣe nínú ara. What the law cannot do. Torí ó jẹ́ aláìlera. Because of his Ọlọ́run ọmọ rẹ̀. God sent his own. Bí àwòrán ara ẹ̀ṣẹ̀. Gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ àìbọ̀ fún ẹ̀ṣẹ̀. Láti dá ẹ̀ṣẹ̀ lẹ́bi nínú ara. Tí òdodo Ọlọ́run kò lè ṣe nínú wa. So that the righteousness of God will be accomplished in our lives. Adarí èyàn búburú sọ́run àpáàdì. Evil people are directed to hell. All nations that do not know God. Bí Jonah ṣe lu ọ̀sán mẹ́ta àtòru mẹ́ta nínú ẹ̀yà. As Jonah used 3 days and nights in the belly of the fish, so shall the Son of Man use 3 days and nights. A parí ìdájọ́ lórí ọ̀rọ̀ Jonah. Judgment was concluded on Jonah. A parí ìdájọ́. Judgment was concluded. Jonah jáde. Jonah came láti mú ètò Ọlọ́run ṣe. To fulfill God's plan. Ìdájọ́ tí ìbá parí níbẹ̀ ni. Reverse. The sword of judgment that would have destroyed the Ninevites was reversed. Èmi ni mo parí ìdájọ́. I have concluded judgment. Tí mo ní kí Jonah lọ jìyà nínú ẹja. And I ordered Jonah to go and suffer in the belly of the fish. Kó débùtì ayọ̀, kó débùtì àṣeyọrí. And after the suffering of Jonah for 3 days,
gbogbo ẹni bá ti kó wọnú Jésù olùgbàlà yóò débùtì àṣeyọrí. As many that enter into Jesus, we end èmi mo ní kó lọ kéde sí Nínífè. success. I ordered him to go and preach to the Ninevites. Although he was angry that I might repent, èmi ni mo ní wọ́n máa parun. I decided that they will perish, and I am the same person that said they will not perish. Those of you that believe Jesus will no more be destroyed. Every word of judgment on you will reverse. Tẹ́ ẹ bá ti gba Jésù gbọ́. You believe the Lord Jesus. Ó ní a greater than Jonah is here. Ẹni tó tóbi ju Jonah wà ní. If the people of Nineveh can hold tenaciously to the preaching of Jonah, a greater than Jonah is here. Tí àwọn ará Nínífè bá lè di ìwàásù Jonah mú tí wọ́n dẹ̀ ronú pé wàdà. Ẹni tó ti Jonah lọ́wọ́ àbí. Ìdájọ́ kò kọjá síbẹ̀. And no judgment will pronounced on them. Gbogbo ẹni bá ti gbé Jésù jẹ, ìdájọ́ kò ní kọjá sórí ayé yìí. The sword of judgment will never go to them. Are you listening to me? So be confident. Jésù ni kò gbà. Accept the Lord Jesus. Kúrò nídìí yẹ̀yẹ́. Depart from kúrò nídìí àwọn ètò olómi tòrò kúrò nídìí ìtúbọ̀. Depart from ritual. Prosperity ti crash, ó crash, economy crash. Ọlọ́run nìkan ló lè gbé economy ayé dìde, ó crash. Only God can resuscitate it. Gbogbo owó tá ń kó ó ń crash, ó ń crash. Only God can resuscitate it. It's crashing. NSC president ń bẹ̀ wọ́n, ṣé wọ́n á gbọ́ bẹ̀? Ó ní ẹ má ti wọ́ bọ pension fund o, kí náà ní ti ọ bọ̀. They now want to dip their hands into the pension fund. Gómìnà kan dé ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́yọ̀ ọjọ́. The NLC was begging them. Ìgbà tó wọ́wọ́ tí ò rí, wọ́n lówó kan wá àwọn aláfẹ̀yìntì ni. Ó ní ṣe bí government money ni. For a particular government, he did that in Osun State. He spent all the money there. Bẹ́ẹ̀ni gan bá jówó wọn á ná yín. Even if the current government can even spend a human being. Wọ́n ní ká lọ kó ráìsì fún yín. Wọ́n fẹ́ kẹ́ kú pọ̀. They were asked to give rice to you. Àwọn òkú ráìsì tó ti kẹ̀. Expired rice we are given. Tó ti kẹ̀. Wọ́n kò dé pẹ̀lẹ́ Ọ̀yọ́. Gómìnà yẹn. It was brought to Ọ̀yọ́ State. Ó ní ká lọ máa inspect ẹ̀. Ó ní wọ́n máa dá padà o. They expected it. Ó ní kòrólà la fẹ́ yanjú. Ó lé lè tún burú ju And kòrólà lọ. the other to return it that we are fighting against coronavirus. About this one will be more deadly or deadlier. Ṣebí ká tètè kú ni ẹ bá kú àwọn kan. We want them to die earlier so that the number will be drastically reduced. Gba Jésù olùgbàlà. Accept the Lord Jesus. Kúrò lẹ́yìn ìjọba ayẹyẹ. Depart from this government. Kúrò lẹ́yìn àwọn tó ń tà yín jẹ. Depart from this their deed. O lè gba Jésù kára ní ọ láyé. You can't accept Jesus as the afflicted. You cannot beg to eat. Bẹ̀tà àwọn tó tọ̀ ọ́ jẹ pé owó nìkan, owó nìkan, owó nìkan. Those people telling you that only money answers all things is a lie. Ọmọ Ọlọ́run kan wà fún sẹ́nìkan wá mú bá mi lé. Ẹnìyẹn lòun fẹ́ rí mi. Somebody preached to a child of God preached to somebody and that very person wanted to see me. Èdè tẹ́niyẹn tí arákùnrin yẹn ń gbọ́ lẹ́nu arábìnrin tó wà sùsì ọmọ church wà lárábìnrin yẹn. The language he heard from our sister. Ó ní kó jọ ọ́, ó ní mú un dọ́dọ̀ pastor, ó lẹ́ni tó sì ọ́ jẹná. That he should take me to the pastor that has made you. And the language that comes out from your mouth is an evidence that you are matured. Eventually, I asked them to come as early as possible one day. He came. I say, here I am. He said that this person wants to see. That he was first talking to the wife. He was asking questions. That he should do him a favor. That you take him to the pastor that made him strong like that. When I asked him, say, which church do you attend? He said there are so many churches. So many churches. But at least you attend one.
he started narrating his ẹ má ordeal. dárúkọ ìjọ kan má ní ṣe mò ń bàjọ́ wọn jẹ́. ó lóun débì kan ó lóun dúró ń bẹ̀. That he got to a tó fi place. kú òbí tó kọ́kọ́ ń lọ. He gave the reason for departing from that mo ní church. ìgbà tó wá sọ orísìí yẹn gbà mo máa parí ẹ̀kọ́ mo lóò ṣe òbádẹ́ lọ rí bàbá yẹn o. So you would have Àwọn gone to mistake see òun nìyẹn. that man. That he said that was his mistake. pé ìbéèrè tó béèrè tí ò dá olóhùn dáadáa yẹn ò bá lọ rí. You would have gone to him and explained to him. ó lóun ní béèrè ayé òun kan tóun gbé kiri. He said he has his own life question. ó lóun ní wòlíì kan. He has a prophet. ó lóun bí ó nígbà tó wá lóun ò gbé fóònù ẹ̀ mọ́. So he asked that prophet. Eventually he pé kí ló wá ṣe láyé gan-an. So he say, what has he come to do ọyàn mi in this sẹ́ world? wúruwúruwúruwúruwúru. a ṣàlàyé níwọ̀nba kékeré. We explain mo briefly. ní ṣé àdáhùn ó ní mo ti dáhùn kọjá 70%. He said that I've answered more than ẹ̀mú ní eléyìí tó 70%. kù yẹn. I say the kó bá rest. gbéra dénú ẹ̀kọ́. If you come to teaching after coronavirus, dáhùn rẹ̀. God will answer ó them. lóun débì kan. He got to a place. ó ní kò sí nǹkan mìíràn tó ń gbọ́ ju pé kọ́ta òun kú ó lóun lẹ́ni tó fẹ́ kú. He said that the only message was how his enemy will die. ó lóun tó But jẹ́ he hasn't anybody to die. àkọlé wọn ó nígbà tó máa débẹ̀ ó lákọlé wọn yàtọ̀ sí nǹkan tó ń ṣe ó lóun dúró títí. That their inscription differs from what they practice. ó kú. How the enemy will die. ó lóun tó lọ bò mí. He said he went to another place. mo ní kí ló tún lé ọ̀hún bẹ̀ yẹn. ó lóun tiẹ̀ gbọ́ nǹkan tá ń sọ ó lóun kàn gbọ́. Say he didn't get any message ó there. lóun tiẹ̀ mọ̀ nǹkan táwọn yẹn dúró tì He láyé. didn't know why they were ó lóun here. kàn mọ́. He didn't know it. ṣọ́ọ̀ṣì ńlá Very big tèrò church. mi ya ó gbọ́ nǹkan People kan. are there. ó lóun Say, kàn mọ́. so he didn't know ó nítorí anything. pé wọ́n ní owó náà máa ní ibi tó wàá parí ìrìn àjò tó tẹ̀ wá tí ò tí kúrò ó láwọn èèyàn ní kẹtàkà jókòó tì ní pé kan lówó kan ní nǹkan ayé ó lóun á dáhùn pé lẹ́yìn nǹkan ayé what next ó ní sọ ìyẹn ò yóhun So that the ó place lóun where ò he yó is, ó lébi ń pa they are òun after materialism, and he asked them after those acquiring those things, what next? ó ní That lẹ́yìn yet he was not ó satisfied. ní ṣe owó lòun wá pa láyé Is it money that has ó come ní to ìbéèrè wà acquire in this lọ́kàn world? pé kí lòun wá ṣe láyé That the question in his heart is, àwẹ what olúwo has he come to ìdààmú do? May you not labor in vain. ètò ọlọ́run ni mò ń kà sí ọ lálẹ́ yìí. I'm reading the plan and purpose of God pé for kẹ́tù you. ọlọ́run tó ní fún ayé ẹ̀ kó ṣẹ lórí For ilẹ̀ the ayé. plan of God to be fulfilled in your life. lẹ́yìn yẹn After that, lẹ́yìn yẹn kò délé so for you to get home, bó ṣe máa dọ́dọ̀ ẹ̀ ni mò ń kà. how you will get to tó God. ìdà ìdájọ́ ti kọjá lọ pátápátá. The sword of judgment has been removed and ìdà reversed. ìdájọ́ ti kọjá lọ pátápátá. Judgment has been so executed, lo reversed. wọ́n á máa lo èdè mo máa ń lò dáadáa mo ti fi kọ́ àyàn ọmọ ọlọ́run. èdè tí Ẹ́sítérì lò Use the language of Esther. nígbà tó wọ ààfin ọba When he entered into the palace of nígbà the tí king, wọ́n fún láàyè tí wọ́n máa the inner fẹ́. court of the palace of ó the lé èmi king. yóò ṣe rí bi lójú àwọn Say, èèyàn how lórí can àwọn I èèyàn mi. see evil? èmi yóò ṣe rí bi lójú àwọn èèyàn mi. How can I see ó ní jẹ́ kí evil? ìdà ìdájọ́ yìí Let this àkọọ́lẹ̀ tí God of judgment. tí a máa ní ọmọ mandẹ́ta tó kọ lórí àwọn èèyàn mi ó ní jẹ́ kí akọ̀wé ká yí ìpadà ó lé mi ó ṣe rí bi. Let the judgment, the pronouncement be tí mo bá reversed. rí orí ọ̀fẹ́ gbà lójú How rẹ̀ can I tí see mo bá wù evil? ọ́ jẹ́ kí ìwé àkọọ́lẹ̀ please yìí you. let it be reversed. Jésù ti dórí ìtẹ́ o Ẹ́sítérì orí kẹjọ lẹ́yìn tí ẹsẹ̀ karùn-ún sí You see kẹfà that word in mi ò yẹn ò Esther ṣẹ́kọ̀ọ́ chapter alẹ́ yìí 8, mo yàbàrà verse débẹ̀ 5 and 6. lẹ́yìn ìgbà tí Jésù gbẹ́jọ́ lórí ìtẹ́ After Jesus' blood Ọlọ́run was yọ taken to the gbogbo throne, ìdà ìdájọ́ God was gbogbo ìdà appeased. ìdájọ́ All the gbogbo sort àkọọ́lẹ̀ ibi of lórí èyí tó judgment. bá gbàgbọ́ let it be reversed. all contradictions against your name should be reversed. If the pit of hell had decided that God will judge you through this coronavirus, say, Jesus, I come. Jesus, I come. Jesus, I come. Má wíjú bẹ́ẹ̀. Tonight, let that judgment be reversed. Amen. Ká tiẹ̀ ní ọ̀run àpáàdì ṣèpàdé pé idà Ọlọ́run gbọ́dọ̀ bá ọ nípa coronavirus yìí tó o bá nawọ́ sókè pé Olúwa mo dé Jésù mo dé má tiẹ̀ sọ jù bẹ́ẹ̀ lọ gbogbo ibi tí ọ̀tá ti lè pété lórí ayé rẹ á padà sẹ́yìn.
lọ́jọ́ tí wọ́n ní kí ìdájọ́ máa ya Egypt kó máa ya lékiri. When the sword of judgment was to be flung into Egypt, kọ́mọ Egypt kan kó léètì ṣe. if an Egyptian kó léètì kó dédé kékeré yẹn ta sí létí kó lọ ṣe tiẹ̀ níbi aago 8 alẹ́ sí 9 kó fẹ́ jẹ̀yẹ́ra àtẹrígbà ilé kó sáré jàkàrà yẹn kó sáré ṣe kó tilẹ̀kùn mọ́lé. ǹjẹ́ rò pé ìdá máa kọjá lọ? ṣé ìdá máa wọnú ilé yẹn? if an Egyptian eavesdropped or overheard the people of Israel's preparation and did likewise, nobody will die in that house. ẹ lọ ka house. òfin ó ní nígbà tó bá ti gbófin kalẹ̀ ó ní ìbá ṣe àlejò tó ń wà láàrin yín. Say whether the person is a stranger, if you read the law, or stranger or slave, ìlànà kan ni fún àlejò àti onílé. the same principle guide them. ìlànà kan. The same principle guide them. ẹ lọ ka ìwé òfin dáadáa. ìlànà kan. The same. so lálẹ́ yìí. Tonight. ó ní kankan ṣe. You don't have much bí mo ṣe ń bá ọ sọ̀rọ̀ yìí. mo rọ̀ mẹ́jẹ̀ jẹ́. I hold on to the blood of Jesus. mo rọ̀ mẹ́jẹ̀ jẹ́. I hold on to the blood of Jesus. jẹ́ kí ìdájọ́ kọjá ní orí mi. Let the sword of judgment mi ò lè remove dára from mi my gbà. life. I cannot help myself. sọ bẹ́ẹ̀ mi ò lè dára mi I gbà. cannot help myself. mi ò lè dára mi I gbà. cannot rescue myself. jẹ́ kí ìdájọ́ kọjá kúrò lórí mi. Let the sword of mi ò ní kúrò lórí gbogbo ayé. Olúwa mi ò ní darapọ̀ mọ́. ó lẹ́nikẹ́ni tó bá gbà ọ́. Say anybody that believe you. mo gbà ọ́ gbọ́. I believe you, Lord. ó ní kò ní wá sí ìdájọ́. I will never come to judgment. bí ti ṣe ń la ayé kọjá. Storm is mi ò ní wá sínú ìdájọ́ I rẹ will mọ́. never be judged. This morning I declare, let it be reversed. That sword of judgment passing through the world will never touch your family. Amen. Ìdájọ́ tó ń la ayé kọjá báyìí kò ní wọ ìdílé rẹ. Kódà eléyìí tẹ̀sí lò fóun fẹ́ máa da ayé rẹ rú. The one the devil is bí o ṣe ń gbọ́ mi láàárọ̀ in your yìí, life. let it be reversed. Amen. Ojú rẹ ò ní rí bi. Amen. Your eyes will never see Lórí evil. ìdílé rẹ, ojú rẹ ò ní rí bi. On your family you will never see evil. Lórí àwọn ènìyàn rẹ, ojú rẹ ò ní rí bi. On your people you will never see Ojú evil. Jésù ò lè rí bi lórí ìjọ. The eyes of the Lord Jesus will never see Òun ló evil fẹ́ of mọ the lórí church. ìtẹ́. He took his Pé oil láti and àkókò sacrificed to yìí, the má throne. jẹ́ kí n rí bi lórí ìjọ mọ́. That, oh Lord, Gbogbo ẹ̀yin tó bá for jẹ́ ìjọ now, Jésù see gbàdá not sí àrà evil. padà. All that are Jésù born ò ní rí bi again, lórí ọ̀rọ̀ yín. Jesus never see evil concerning you. Bí ti bá ń ja ayé. Èmi àrùn He ìlà can stop ọ̀dájú. the world. Báyọ̀ bá ní ayé, ara òní ni mí kò mọ̀ yẹn. Orí pé ìwádìí Olúwa, ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ àti ire ni. Ó dá mi lójú, ibi òní rà mí, ilé wà mí rí. Kí n sáré fele èsì bí mi ò parí gbogbo ẹ̀ jẹ́ kí n fele èsì abẹ́ kókó yẹn kókó lórí kókó yẹn. Ẹbọ olóòórùn dídùn Jésù ẹbọ olóòórùn dídùn níbẹ̀. Jesus the sweet Ẹbọ olóòórùn smelling dídùn. Jésù ẹbọ olóòórùn dídùn. Orí karùn-ún ẹsẹ̀ ìkejì. Ephesians chapter 5 Jésù ẹbọ olóòórùn dídùn. Jesus sweet smelling Ó sacrifice ti dí ọ̀dọ̀ Ọlọ́run. has Ẹ come to máa rìn God. ní ìfẹ́. Bẹ́ẹ̀ni. And walk in love, esteeming and delighting one another. Gẹ́gẹ́ bí Kristi pẹ̀lú ti fẹ́ wa. As Christ loved us. Tí ó sì fi ara rẹ̀ fún wa lé ọrẹ àti ẹbọ fún Ọlọ́run fún òórùn dídùn. Ó fi ara rẹ̀ ẹbọ fún Ọlọ́run ní olóòórùn dídùn. He has offered himself a Gẹ́gẹ́ bí wàá sacrifice ṣe rú ẹbọ olóòórùn from the dídùn. sweet smelling sacrifice. Nígbà tí Ọlọ́run rí ẹbọ Nóà, ẹ má gbàgbé èdè ńlá kan bẹ́ẹ̀ o. As Noah offered a sweet smelling Ó sacrifice ní to mi ò God. ní fi ayé rẹ mọ́. When God smelled it, he declared that he will no more curse the world. Mi ò ní fi ayé rẹ mọ́. He will no more curse the Èdè world. ìdájọ́ mi ò ní kọjá lórí ìbínú sórí My ayé mọ́. judgment will no Nígbà more tí go ayé over bá the wà, world. As ìgbà far òjò as yóò máa wà. the world is Ìgbà ẹ̀rùn yóò máa wà. exists, Ìgbà there ìkórè will yóò be máa wà. rainy season, dry Kó lè season, dá yín harvest and lójú. planting. Mo fi òṣùmọ̀lẹ̀ sójú ọ̀run. To confirm it, Mi ò ní fi omi pa ayé rẹ rainbow mọ́. was put in the sky. Tó ìdájọ́ ò ní kọjá sórí yín mọ́ So nínú the oṣù. son of judgment will no more be upon you. Jésù ẹbọ kí ni mo pè é? Olóòórùn Jesus, dídùn. the sweet Ìyẹn smelling kọ̀ọ̀kan. Tó sacrifice. ìdájọ́ kọ́ lè léyìí. No judgment. Jẹ́ kí n parí ẹ̀. Mi ò lè sọ gbogbo ẹ̀ tán bẹ̀ tí màá sáré yan. Bóyá
a wà láàyè. Whether we are alive. Kíní orí karùn-ún ẹsẹ̀ kẹwàá. 1 Thessalonians chapter 5 verse 10. Yes. Thessalonica kíní orí karùn-ún 1 ẹsẹ̀ Thessalonians. ẹni kẹwàá. tí ó kú fún wa Ó kú fún wa. pé bí a bá jí tàbí bí a bá sùn Bóyá a sùn pẹ̀lú àwọn tó ti kú lọ. kí a lè jùmọ̀ wà Tàbí láàyè àti pẹ̀lú ìwà láàyè. Ètí ọkàn Ọlọ́run ni pé kí a jùmọ̀ ṣe kí ni mo pè é. wà láàyè pẹ̀lú rẹ̀. Whether we are still physically alive here or we depart, the intention of God is for us to be alive with Him. Róòmù orí kẹrìnlá. In Romans chapter 14, Ẹsẹ̀ ìkeje sí ìkẹwàá. verse 7 to 10, Àwọn tó ti kú. those who have Òun gone, ló Olúwa wọn. He is Àwọn their tó Lord. wà láàyè. Those Òun of ló us that Olúwa are wa. alive is equally our Lord. Yes. nítorí kò sí ẹnìkan nínú wa tí ó wà láàyè fún ara rẹ̀. Agbára ìkọlù ò tí ì fi kú nínú kòrónà yìí o. It's not your power that has preserved Oore ọ̀fẹ́ during Ọlọ́run this kí ni mo corona. pè é? oore ọ̀fẹ́ Orí ṣe Ọlọ́run. pé o ní face mask tàbí o gbanilọ́wọ́. Not O mara ẹ̀ because pamọ́. you didn't Bí shake and shake ẹnikẹ́ni tó somebody. ń gbọ́ mi ò bá Or kòrónà face lọ mask. tàbí ìjìkìjì tó ti jà lọ. It is by the grace of God. Wọ́n that dáwọ̀ kan we- tó wà láyéláyé ìṣọ̀pọ̀nà tí wọn ò tí ì kú There báyìí. were some people that Ìṣọ̀pọ̀nà were pa wọ́n. alive during the time of smallpox that are still alive Tí wọn ò now. dẹ̀ tí ì kú báyìí. They are still alive now. Eléyìí náà tún jà báyìí. Wọn So ò dẹ̀ this tí ì one lọ. is going on. Just God. It's by the grace of God. Ó wà láàyè fúnra ara You are rẹ̀. not alive unto yourself. bí a bá sì kú àwa kò kú àwa kú fún Olúwa. Bí ẹ bá wá lọ lónìí gẹ́gẹ́ bí If onígbàgbọ́. you depart from this Olúwa ló world mú yín today, lọ. it is Ta ló God mú that yín lọ? has removed you Olúwa. and taken you away. Mo ní tẹ́ ẹ bá kúrò níbi onígbàgbọ́ ta ló mú If yín lọ. you Olúwa. depart today, Torí ẹ̀yin yóò bá God tó ni has wọ́n taken you. àjẹ́ àwọn àjẹ́ ilé yín ló pa ọ́. Because people believe mysteriously that someone cannot die ordinarily except Ṣé ni killed wọ́n pa? by witches or wizards. Inú wọn pa ìyá ẹ̀ tó kú yẹn. That Ọmọ your, ẹ̀ tó dédé that your kú yẹn grandma wọ́n pa has ni, been kí ni killed wọ́n pa? by witches or wizards. Èmi ò gbà yẹn sẹ́ ìyẹn ò bá mi kọ́ wọlé láyé rí. It has never accompanied me. Kò bá mi rìn rí. Ọlọ́run ti ẹ̀jẹ̀ kí ìyẹn ti kalẹ̀ lọ́kàn mi pátápátá. Bó bá lẹ́ni tó kú nínú ilé mi If tó bá anyone dies, Ọlọ́run ló mú ẹ lọ. God has taken the person away. Ta ni mo ló mú lọ? God has Ọlọ́run. taken the Pé person. wà láàyè yín, ta ló jẹ́ ká wà If láàyè? you are alive, you are alive Bí unto ẹ bá tó God. lọ lónìí, ta ló mú If yín you lọ? depart away, you are taken away by God. Ìdí wo ni? The reason. nítorí náà bí a wà láàyè tàbí bí a kú ni tí Olúwa ni àwa ṣe. Bá a wà ń bí o. If you are here, Àtàwọn tó ti lọ Or tètè those là who are jẹ́ o. tí Olúwa. Lord, Fún ẹ̀yin onígbàgbọ́ ni mò ń bá. for you believers, Tó o bá gba Jésù, you accept the Lord Jesus, bóyá o lọ lónìí, or you are gone today, kòrónà ẹ̀ bá ọ lọ. or Tolúwa. you are the Bóyá Lord, ọ̀dẹ̀ tí ì lọ, or you Tolúwa. are here, you are the Lord. Kí ni díẹ̀? nítorí ìdí èyí náà ni Kristi ṣe kú tí ó sì tún yè kí ó lè jẹ́ Olúwa àti òkú àti Ó alààyè. jẹ́ olúwa àwọn tó ti lọ. Jesus is Àti the olúwa àwọn Lord tó wà ní Ààyè. olúwa who are àwọn tó alive. sùn. Àti olúwa àwọn tí ò tí ì sùn. Lórí a máa sùn lọ́jọ́ He is the kan. Lord of those who have slept and those who are yet to Bí ọ̀sẹ̀ sleep. méjì sẹ́yìn báyìí, kì í ṣe kòrónà ni o. Mọ̀mọ́ ń kópa ìrojò. Wọ́n ló sùn. Kòrónà kan ló bá lọ. Like one of our aged mothers about 2 weeks Òkú ẹ̀ wá ago yẹ̀yìn báyìí. died. Àti ìmọ̀jọ́ tá a máa ráyè sí. So we don't even know the time Àwọn ti gbé kan of sẹ́yìn yẹn our funeral mọ̀mọ́. yet. Mọ̀mọ́ yẹn wá ṣọ́ọ̀ṣì láàárọ̀ Sunday. Bó máa di Monday. Kán tó gbé dọ́sítítù ní Tuesday. Ó ti lọ. Before she was taken to the hospital, she Tètà ni gone. wọ́n jẹ́ lọ́dún níbi tí wọ́n wà báyìí. tí Olúwa. Àwa tó wà ń He is bí. the Lord. Tètà ni wá And those of us lónìí. who are Olúwa. alive, we are the Lord. Olúwa àwọn tó sùn. Olúwa àwa tó wà The láàyè. Lord of those who have slept, Ó and those kú who are still ó alive. jíǹde kó lè jẹ́ He olúwa died gbogbo wa. and rose that he might be the Lord of all. Tó fún wa ẹ má jẹ́ kí ọkàn yín kí ó. Let not your heart be troubled. Àìwí bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀ kẹ́nikẹ́ni lọ nínú wàhálà If yẹn lómi máa kú báyìí tó ṣe kòrónà ló pa. Anybody sleeps now, he has Kódà gone. ọ̀gọ̀rọ̀ àwọn to the tó Lord. kú lọ́wọ́lọ́wọ́ nínú kòrónà Nàìjíríà. Many Wọ́n people ní àwọn that àrùn míì lára. Wọ́n dárúkọ dókítà kan. Many people that died during this was an corona asthmatic patient. they have other diseases in their lives. Corona náà tó kọ́ One asthma. particular doctor was asthmatic. The first patient tó kọ́kọ́ kú àrùn tó wà lára ẹ̀ tó mẹ́ta. The first one had multiple diseases in his body.
the head of head of Buhari head of chief of staff ẹ ṣe jàre chief of staff to the president àrùn tó wà lára ẹ tó mẹ́ta. The same thing the chief of staff he has so many diseases. wọ́n lọ gba report wá lọ́sítítù bí tán ti ń tọ́jú ẹ̀ ní London kan tó mọ nǹkan tó máa ṣe lé lórí nígbà tó ń gbèsè Nàìjíríà gan oníbi tán ti ń tọ́jú ẹ̀ ṣé o ká ló máa ilé tó máa mú wa lọ. Nobody can adequately predict his departure. tó àwọn ẹni tí ò bá tí ì tó ọjọ́ tiẹ̀ ò lè lọ. Your time has not come, you are not going. ẹ má jẹ́ kí ọkàn yín kí ó. Let not your heart be troubled. bí àwa bá wá lọ o. If we depart. yóò ní tutọ́ lálẹ́ yìí ṣùgbọ́n èèyàn ọmọ Ọlọ́run mẹ́kọ̀ọ́. a ti ṣílẹ̀kùn ọ̀run sílẹ̀. Heaven's gate have been opened to us. torí kí Jésù tó wáyé. Because before Jesus came, ẹnìkan tó gòkè lọ sí. nobody has access to heaven. ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí Jésù gbẹ́bọ dókè. After Jesus sacrificed on the throne. torí gbogbo àwọn òkú tó ti kú ti pẹ́ tí wọ́n ò dọ́run. Because all the dead that we are there in paradise below, they were released after resurrection. bí a bá wá kú lónìí o. If we now depart today. mo máa kókó kejì yẹn máa parí ẹ̀kọ́ sí lálẹ́ yìí ìpadàbọ̀ ẹ̀mí ò ní lè fẹ́nu kan. bí a bá wá fún lónìí o. If we sleep today. a lọ sinmi lọ́run. We go and rest in heaven. ìbá ṣe Corolla ìbá ṣe ogbẹ́sẹ̀ tí. No matter what happens. ìbá ṣe lo to the person as a believer. à ń pèsè ara wa ìlú ìbílẹ̀ wa ń bẹ ní. Our city, our heavenly home is in our home is in heaven. Gbogbo àwa tó lọ níbí à ń lọ sinmi. Those of us that have departed from here. Ṣé ìyá èdè Paul lò? They have gone to sleep. Yóò nílé ìka gbogbo ẹsẹ̀ àkókò mẹ́tò lọ jẹ́ ìyá èdè kékeré lò. Fílípì orí ìkíní. In Philippians chapter 1. Ẹsẹ̀ kọkànlélógún. Verse 21. Àti ẹsẹ̀ kẹtàlélógún. And verse 23. Ó jẹ́ èrè láti kú. Is profitable to go. For me to live is Christ. Bẹ́ẹ̀ni tí a bá wà láyé. Nítorí ní tèmi láti wà láàyè jẹ́ Kristi. Ìwọ ni kò má wà láàyè. You are alive. Má wà láàyè torí owó. For Jesus. Má wà láàyè torí owó. Má wà láàyè torí ìbòrìṣà. Má wà láàyè torí òṣèlú. Not for politics. Wà láàyè torí Kristi. Be alive unto Jesus. Wà láàyè torí ìrere. Be alive because of the gospel. Paul fi ń ṣògo nìyí. Láti kú jẹ́ èrè. Tẹ́ ẹ bá ṣe wà láàyè torí ìrere. If you are alive for the gospel, for Jesus. Orin àwa wọ́n kọ́ wa nígbà tá a ṣẹ̀ṣẹ̀ gba Jésù kékeré lọ́mọ ẹ̀sùn. I live for Jesus. I live for Jesus. That's how I pray. Now we free. I live for Jesus. Lójoojúmọ́ kí ló ń ṣe nínú ayé. What are you doing in this world? Ìdíwọ̀ lọ́lọ́run fi dá ojú ọ̀sẹ̀ nínú ayé. Why does God retain you here? Báwo bímọ ibi ló máa fọmọ lẹ. If you have children, your children will be left behind. You have so many houses, you leave them behind. Tó máa de wàhálà fáwọn ọmọ ẹ̀ tó máa lọ pàápàá. In fact, those houses will create problems for your children because they will be there. Má wà torí dúkìá o. Don't depend on material things. Má wà láyé torí dúkìá. Don't live for materialism. Má wà láyé. Kí mi lo èdè bàbá Solomoni. Gbogbo ohun tó kàjọ ó ní asán lórí asán àti kí ló pé. All according to Solomon, all that is vanity upon vanity, all is vanity. Báwo ayé torí obìnrin tẹ́ ń ṣe ìdùnnú ọmọ ènìyàn. Don't live in the world because of women. Má wà ayé gẹ́gẹ́ bí èdè rẹ̀. Owó ni ìdáhùn ohun gbogbo. Owó ò lè dáhùn ikú o. Money, according to him. Owó ò lè dáhùn sọ̀rọ̀ ikú o. That money answereth all things. Owó ò lè dí ibi lẹ́nu. Owó ò lè pa ibi lẹ́nu mọ́. Ètò ìdílé yín owó ò ká. Money cannot tame the curse of your family. Your family curse cannot be tamed. Owó gan ò ra èṣù kò lè dí èṣù lẹ́nu. Money cannot bribe. Owó ò lè dí ikú òjijì lẹ́nu. Money cannot bribe untimely death. Jẹ́ kí ìwà láàyè ẹ kó wà fún Kristi. Let your living be for Christ. Tó o bá wá kú. If you die. Ó jèrè. You will be. Láti kú jẹ́ èrè. If you die, you will gain. Ẹ̀yin onígbàgbọ́ tẹ́ ń gbé fún Jésù lójoojúmọ́.
láti kú kí ló jẹ́ fún yín. èrè. You believers, to die is gain. Kò dá yín lójú. Mo ní kí ni ikú jẹ́ fún yín. èrè. Die is gain. 23. Ìdíwọ̀ ló fi jèrè. But I am hard pressed between the two. My yearning desire is to depart, to be free of this world, to set forth and be with Christ, for that Tó bá wá jáde kó o máa yé yìí, You depart ọ̀dọ̀ ta from ló this máa wà. world. You will go to Christ. Mo fẹ́ wà lọ́dọ̀ Jésù. I want to be with Mo Christ. fẹ́ wà lọ́dọ̀ I Jésù. want to be mo with fẹ́ wà lọ́dọ̀ Christ. Jésù. Ẹ̀kọ́ tó kọ wà níbẹ̀ bó ti bẹ̀rẹ̀ kọ́. That's the lecture. Ẹ má jẹ́ kí ọkàn yín kí Let not your heart be troubled. Mo fẹ́ ṣètò fún yín. I want to prepare a place for you, Àwọn apàdà mú and ní I will wá sí come ọ̀dọ̀ there to ìgbésẹ̀ take kálára. you to be there. Mo fẹ́ kí wà lọ́dọ̀ mi. I want them to be with me, Kọ́ máa wo ògo mi. to beholding my glory. Bẹ́ẹ̀ bá lọ To lónìí, depart today, ẹ lọ wà lọ́dọ̀ Jésù you ẹ will máa. be with the Lord Jesus. Ìgbà tó bá wá padà dé ni mo ní mi ò ráyè And débẹ̀. when he comes again, Ìpè ló máa fi gbè wá. he will call Ẹ̀ẹ́dẹ́kọ̀ us tẹ́ ń kọ́ wa ní. through trumpet. Tọ́ba rẹni tó kọjá lọ, ẹ má If bànújẹ́ anybody bí àwọn tí passes kò away, ní ìrè. We should not be sorrowful as those without hope. Ẹ má jọ àwọn onígbàgbọ́ tó máa sokosokosokosokosokosokosokosoko. Don't join the believers that mourn and mourn and mourn and Ọ̀pọ̀ mourn. òṣèwà o. We Àwọn are ẹ̀kọ́ kan tí mo ti kọ́ àwọn ọmọ Ọlọ́run. Àkórí ìkànnú ẹ̀rẹ́. Jésù fa aṣọ ọ̀fọ̀ ọ̀jà. Jesus tore the garment of mourning. Ọ̀fọ̀ ò sí fún wa mọ́. No more mourning for Ọ̀fọ̀ ò sí fún believers. wa mọ́. Ẹ má jẹ́ kí ọkàn yín kí ó. Let not your heart be troubled. Ìlú ìbílẹ̀ wa ń bẹ ní. For our family house is Àwa in padà heaven. mú wa. He will coming. He's coming A ò to ní take us. sọ́tọ́ lọ́jọ́ kan. Ṣùgbọ́n láàárọ̀ yìí, This morning, a ti gbọ́ pé a ò yàn wá sí. we've heard that we were not gbọ́ appointed pé- for us. Kò sóhun tó lè da ètò Ọlọ́run rú. Nothing can thwart God's plan for our A ti lives. gbọ́ pé bí ẹnikẹ́ni bá dákẹ́ níbí, bó la ń lọ. And if anybody sleeps Níbo la ń here, lọ? he will go A ti to. gbọ́ pé ayé kàtà ẹ̀ ní kílẹ̀ ẹ̀ fi ṣe o. That this your only life. Mo ní You kí lẹ̀ ẹ́ leave fi it ṣe for o. Jesus. Leave it for Jesus. Kílẹ̀ ẹ̀ fi ṣe o. You leave it for Gbogbo tó ní Jesus. kálukú fi tìgbẹ́ ó da sáwọn wọn tilẹ̀kùn mọ́ yín báyìí wọ́n ní ká ẹ̀ jókòó sílé. You are now Ẹni tó locked bá up. ní Jésù bẹ́ẹ̀ ó rọrùn. Anybody without Christ is in Kódà trouble. ẹlòmíì ò lè rẹ̀ kó ráyè ta epo sáwọn kan tó yẹ kó tako sí báyìí. And many people didn't have time to offer sacrifices to their Àwọn different ẹgbẹ́ tó yẹ kẹ́lòmíì rú báyìí kó ráyè rú shrines. lórí àtìmọ́lé They don't have time. kó ráyè rú. Àwọn èsì kó á lu ẹlòmíì pa kíákíá tẹ́ ẹ rò pé kó lò lálùpàá. Demons might eliminate some people's Torí lives ó ti rú òfin èṣù. because they violated the rule of the devil. Bàbá Father, bí èdè tí mo gbà fúnra mi ni. according to the prayer I offered Má for jẹ́ ìrìn myself, àjò ìjọba ọ̀run fún mi o. help me not to be tired of this Nítorí ohun journey tó ń lọ ọnú ayé. because of what goes on. Má jẹ́ kọ́kàn mi dàrú o. Let not my heart be Ìwọ ló troubled. Olúwa. You are the Lord, Olúwa àwọn tó ti lọ. the Lord of those Olúwa who àwọn have tó wà gone, láàyè. and those of those who Ó are bá Lord mi of those jà who ẹ̀dá are bí alive. yóò ní bá mi mọ́. And so that evil will never Ó be wá láti touched. mú mi délé kí n dọ́dọ̀ ẹ̀ You sí. have come to take me Ayé to mi your tó kù place. jẹ́ kí n lò níwájú rẹ̀. By the rest Ẹ of jẹ́ ká my gbàdúrà life, lórúkọ help me Jésù to Olúwa wa. live it before you. Our Heavenly Father, we thank you for the message again that you, God, has instructed us and warned us that we should not accommodate fear in our hearts, but instead we should believe in you, our God, and in Jesus. Depend on you that you are faithful. You have come to take care of all our circumstances. Lord, we thank you because you never appointed us to wrath. You destined us and predestined us to salvation, to adoptionship, so that you, God, will take us to yourself, where we continually behold your glory. We magnify you, O Lord, for you've accomplished everything. You've borne our sorrow, borne our circumstances. And you, God, is very much with us, and you can save to the uttermost. We thank you for this morning. Thank you for the message. Thank you for those who have heard us. Thank you for those who have given their life to the Lord Jesus. Thank you, Lord, for using your blood to cleanse them, for accepting them into the beloved. And thank you for consoling and strengthening your church, your children,
Thank you for lifting us up, for reviving us again, for imparting confidence again, resuscitating us, those who have been devastated. Thank you for lifting us up, for wonderful uplift. Lord, we worship you, we glorify you. Accept our thanks in Jesus' name. Amen. Oh Lord God, we ask for the grace of God to continue in this journey till you call us home. Give us the grace, O Lord, in Jesus' name. Amen. And Heavenly Father, we pray for your minister you have used, that you, God, will continually increase his strength and grace and the power of the Holy Ghost upon him in Jesus' name. Amen. And anytime you, God, bid us to come, whether individually or collectively, we want you in your mercy to uphold us to the end in Jesus' name. Amen. In Jesus Christ's name we pray. Amen. We want to give our offering before we share the grace. Ó ti tó fún mi, ó ti tó fún mi, ọkùnrin Kábàárì mi ti tó fún mi. The grace of our Lord Jesus Christ, Amen. the love of God, Amen. and the fellowship of the Holy Spirit Amen. be with us now and forevermore. Amen. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord.